dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. A kí gbogbo ẹ̀yin ọmọládé ní gbogbo ibi tí ẹ bá tuntun láǹfààní àti gbọ́ wa ní àṣálẹ́ yìí. Mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. A dẹ̀ kú ìsinmi tí à ń bá bọ̀ nínú ọ̀sẹ̀ tí a bọ́ sínú ẹ̀ yìí. Weather yẹn ṣì wà okay, ó wà ní 28 degree ní ìlú ilẹ̀ káàárọ̀ òjíire. Mo kí wa o, mo fi ìtọ́ba Elédùmarè mo fi ń kí wa pé bẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa níwọ̀nba àsìkò tí a bá ní náà ni a fi máa kíra wa pé ení ní Friday ọjọ́ keje nínú oṣù kẹjọ ọdún 2026. Friday the 7th of August 2026. Live from the studio, Lagos, Southwest Nigeria, where we are currently still doing what we love to do best and trying to make sure that we can continue on the footpath. So I welcome you. Please, as you're coming into the broadcast, I'm doing the same thing. Help me to share and also to bring as many people in as possible. I hope everyone is enjoying the beautiful summer in Europe and also in other parts, wherever you are. Fawati awani Africa, moki gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ọba Elédùmarè kò ní jẹ́ kí a ṣe ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń tẹ̀lé wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń gbọ́ lẹ́tẹnu wa, tẹ́ ń gbọ́ wa, àwa láti wá confuse yín, bẹ́ẹ̀ dẹ̀ ni àwa láti wá ṣe ìtàn pè ní ọ̀dàlẹ̀ fún ilẹ̀ káàárọ̀ òjíire. Èmi náà ń pín sínú group wa, ẹjọ́ bẹ́yìn náà bá mi pín excuse me, kò pọ̀ jù. Mo kí gbogbo àwọn tíìmù wa bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Mo kí bàbá wa Waris Jinadu, mo kí bàbá mi Ọláwálé, mo kí Yorùbá Freedom, mo kí ìyá wa Felicia Òkèwọlé, mo kí ìyá wa Stella Ṣódẹ́yìndé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń kí yín. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé tí ẹ tẹ̀ kémi náà, torí pé kíkí náà ni ọmọ Yorùbá máa fi ń kíra wọn, torí pé a kì í ṣe ẹ̀yà ibòmíì ju ẹ̀yà káàárọ̀ òjíire. Àwa ọmọ Oòduà, ìran ọmọ aládé. Tó, níbo ni ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò? Tí a bá ní ká bẹ̀rẹ̀ ètò yẹn, màá kọ́kọ́ máa kí ìyá tó bí mi lọ́mọ. Lóòótọ́ ó ti rí ibi tí àgbà ń rè, bọ́ gbogbo àdúrà tí ìyá yìí tó ṣe kó tó di pó jáde láyé, àti èyí tí ìyá Ìgbòho ṣe àti ìyàwó bàbá Kítóyè, mo ní àrò mẹ́ta ò lè dábẹ̀nù àfi bí a bá ń parọ́ fúnra wa. Ẹ má ní mo pòwe níwájú ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Mo kí ẹ̀yin tí ẹ ti ń wọlé o. Tí bá wọ glasses mi ló máa da, torí pé iṣẹ́ tá a gbé dání, iṣẹ́ tó involve máa wo screen ní gbogbo ìgbà ni. Mo kí gbogbo yín pátápátá tí ẹ ti ń darapọ̀. Mo kí Shakiru Azan, mo kí mo rí orúkọ yẹn dáadáa, Godu Agoma 349. I love you my brother, you are the best, thank you. Aziz ọwọ́ mi lókè, in tó fi ránṣẹ́ sí mi mo ti lọ gbà á, ó dẹ̀ ti wúlò fún àbúrò ẹ̀. A ṣì wà nínú Nàìjíríà, torí Nàìjíríà ò tí ì pín. Mo kí àwa Felicia Òkèwọlé. Ẹ̀yin tí ẹ bá comment, àwa náà lè kí yín. Ẹ kí wa káwa náà lè kí yín. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share program náà, torí pé ìwọ̀nba time tá bá ní náà ni a fi máa ń bára wa sọ̀rọ̀. Tó,
atútúdé bí a ṣe ń dé, mo kí bàbá wa Kenny Olú. Ẹ jẹ́ n kọ́kọ́ kí ìyá tó bí mi lọ́mọ. Ó ti ṣaláìsí lóòótọ́. November 2nd, I lost my mother. It's a very hard one. It's a very tough one to accept that she has gone. Because being in Nigeria today, being in Yoruba land, and also being able to visit our Kabiyesi láti bàbá wa Ataoja títí dé Ilé-Ifẹ̀ about 2 days ago, I believe. I would have loved my mother to travel with me, but unfortunately, she's dead. But wọ́n ní òkú ò kí ń sùn, so mo kí àwa jagun tí wọ́n represent mi, tó represent ìyá fún gbogbo àwọn ọmọ Yorùbá, because I told her to meet me at Igboho's house. Ìyẹn ìyá wa jagun, wọ́n dẹ̀ ti lọ dúró dè mí síbẹ̀. Mo kí bàbá wa Gani Olóyèdé. Ìyá jagun is a very strong woman at 70 plus. Kódà bẹ́yìn yan ọ̀bá mọ̀, ẹ má ní mo tú àṣírí o. Omi gbóná dà sí wọn lẹ́sẹ̀ ní July 1st tó fi lọ sọ́dọ̀ olóyè láti lọ ṣe àdúrà pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní July 1st 2021. She forgot that she had hot water in the bathroom. Wọ́n kọ̀ lọ tẹsẹ̀ bọ́nú omi gbóná ni. And you know what that means? That is a very tough one for somebody of her age. So Kolon Kutubaba fún ìyá jagun lálàáfíà. She's currently doing very well, but you can imagine, you know, she's healing. So ẹ̀yin tí ẹ bá wá rí ìyá jagun ní tí wọ́n tún tẹ̀lé wa tí a jọ ń káàkiri, ó jẹ́ kí a mọ̀ pé ìyá yẹn strong gan. Ìyá yẹn strong, very very strong woman, because nígbà tẹ́mi gan rí ẹsẹ̀ yẹn mo ní grandma kí ló ṣe yín ní ẹsẹ̀? Wọ́n ní omi gbóná ni ó dàjọ́ àwọn lẹ́sẹ̀. Wọ́n ọ̀dẹ̀ ní ká wá béèrè kankan lọ́wọ́ anybody ju pé ká kọ̀ máa appreciate àwọn èèyàn wa tó wà ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Mo kí brother mi Abdulrahman Oseni, mo kí grandma Olúṣọlá Fábíyì, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Mo kí ẹ̀yin tẹ́ wò mí láti Dubai. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ báyìí. Ẹ jẹ́ n kí ìyá mi dáadáa. Kò sí láyé mọ́, àmọ́ àdúrà tí ìyá náà ṣe pẹ̀lú ìyá Ìgbòho àti ìyàwó bàbá Kítóyè àti rí result ẹ̀. Àti rí result ẹ̀. Ọmọ Yorùbá tí kò bá fi ẹ̀mí bá àwọn tó ti kú pé ǹjẹ́ ẹni tó kú, àwọn àdúrà tó ṣe sílẹ̀ àti tó ń ṣe níbi tó wà, ǹjẹ́ à ń rí result ẹ̀? Àwa ti rí result ẹ̀. But kò ń ṣe gbogbo èèyàn ló máa rí result ẹ̀, kò dẹ̀ ṣe gbogbo èèyàn ló máa ní understanding ẹ̀. So mo kí àwọn ìyá mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú àwọn tó ti lọ náà, ìyá wa Janet Fashakin, ìyá wa Taiwo, àti many others that have died that I might not remember their name straight away, àtàwọn ọkùnrin tó ti lọ. Ikú náà ni the end, but ká tó kú a gbọ́dọ̀ kọ ìtàn wa sílẹ̀. Ìtàn tí a dẹ̀ ń kọ yìí, àwa kọ́ la máa kọ́kọ́ kọ. Wọ́n ti ń kọ ìtàn ilẹ̀ Yorùbá látayébáyé ni. Ọlásùnkànmí mo kí yín. Kọ́ tó bí èmi ní 1978 ni wọ́n ti ń kọ ìtàn ilẹ̀ Yorùbá. Kọ́ tó bí bàbá Kítóyè ni wọ́n ti ń kọ ìtàn ilẹ̀ Yorùbá. Kọ́ tó bí Ìgbòho Òòṣà ni wọ́n ti ń kọ ìtàn ilẹ̀ Yorùbá. Mo kí ìyá wa Modúpẹ́ Bello. So èyí táwa náà ń ṣe lénìí, ìgbésẹ̀ táwa náà ń gbé lénìí, à ń kọ ìtàn ni. Ìtàn là ń kọ sílẹ̀. Mo dẹ̀ rántí pé nígbà tí ṣé kí n tó kúrò lọ́dọ̀ olóyè tí mo padà sékòó, torí bàbá gbàgede mo náà wá, là ń sọ̀rọ̀, àbíbo ni wọ́n ti ń sọ̀rọ̀ yẹn pé òkè ó dà ń pé mo tún wo Másọ̀yìnbó, mo wò lánàá èyí tí olóyè lọ ṣe lọ́dọ̀ brọ́dà wa Másọ̀yìnbó. Gbogbo àwọn tí a mọ̀ bí alágbára, àwọn oríṣiríṣi ìtàn tá gbọ́, a rí fídíò wọn, a gbọ́ ohùn wọn. Ọ̀dọ̀ Másọ̀yìnbó ni, yes, it was only yesterday, alẹ́ àná mo tún wò. Nígbà tí àlejò kan wá kí mi, àwa ń wo olóyè, à ń wo screen.
èyí táwa ń ṣe ní alẹ́ yìí, mo kí brother mi Yẹmí 1954 lórí Instagram. Very unusual that people comment on Instagram. Baba mi Waris ni, my Lord forgive me and you are the best of the righteous. Ẹ ṣé gan ni. Maso Ibo sọ̀rọ̀ lánàá, ẹ lọ wo fídíò yẹn towards the end. Ó ní èyí tí à ń ṣe lénìí, ó mà ní ẹ̀rí nínú, a ní fídíò, a ní audio, a ní picture, a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí 400 years from now people will be able to pull it. Wá pull it out pé nígbà tí àwọn kan dìde tí wọ́n bínú sáwọn ọba wọn, àwọn ọba wọn ní kó ṣe sùúrù. Nígbà tó wá di pé wọ́n ṣe sùúrù, àwọn ọba wọn fà wọ́n mọ́ra. Kábíyèsí Elédùmarè, títóbi Ọlọ́run. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí bàbá tó bí mi sáyé, òun ti lọ. Bàbá tó bí mi, mo ò gbọ́n sójú báyìí, mo ò gbọ́njú mọ́ sójú. So ìyá tó bí mi nìkan ni mo lè sọ pé mo mọ̀ pé ẹni tó bí mi lélẹ́yìí. Picture bàbá mi nìkan ni mo ní lọ́wọ́, mo mọ̀ bó ṣe rí. Ara ń tà ń sọ náà nìyẹn. But mo rí picture ẹ̀ ní black and white. So mo kí àwọn òbí méjèèjì tó gbé mi wá sáyé. Torí pé àwọn òbí tó gbé mi wá sáyé, òun ni àwa náà fi jẹ àǹfààní láti mọ irú èmi náà lénìí. Àwọn òbí tó bí, mo wà lọ́dọ̀ Olóyè Ìgbòho nígbà tí bàbá Gbàgede mọ̀ tó ń fi picture mo mọ̀rúkọ bàbá tí wọ́n pe bàbá wọn ṣáǹsì àbí kinní kan. Olóyè fi picture bàbá wọn, wọ́n tún wá fi picture ẹni tó bí bàbá wọn, wọ́n fi wọ́n wá nínú pálọ̀ wọn. Ìyẹn ní ìjọ Sunday. Ṣé Sunday ni? No. Ìjọ la lọ Ilé Ifẹ̀. Tẹ̀tí mix date yẹn nísìn. Èbí ni Friday. I think ìjọ Wednesday. No, Wednesday. Ìjọ Wednesday, yeah. Wednesday ni. Ìjọ Wednesday. So mo kí àwọn bàbá tí wọ́n bí ẹ̀yin náà àti ìyá tó bí yín. Kò ń ṣe gbogbo wa náà ni a máa lè ṣe in tí à ń ṣe yìí. Gbogbo wa la ní ipa lórílẹ̀ èdè ilẹ̀ Yorùbá tó ń pè ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ sọ fún nígbà tí à ń sọ̀rọ̀ tèmi ò tẹ́ mọ̀ kó máa padà jáde láyé pé gbogbo ohun tí ó máa jẹ́ kí a ṣe àṣìṣe nípa pé à ń jà fún ìran wa àbí pé a ṣe mistake pé àwọn bàbá wa pè wá, wọ́n bá wa sọ̀rọ̀, a máa wá sọ pé a gbọ́, èmi ò ní wà níbẹ̀. Gbogbo ohun tí a fi máa sọ pé ìta máa jẹ la máa fi wá di ẹni tí a wá di àbùkù sí ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ọlọ́run jẹ́ ká rí. Torí in tí a máa jẹ, tá máa mú, ọba Elédùmarè ti pèsè ẹ̀ nílẹ̀ Yorùbá fún gbogbo wa. Bọ̀ kò kárí látara ìdí kan sí ìdí kan ni. Mo wá kí ìyá tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí. Nígbà tí mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí àwọn in-laws mi tí wọ́n gbà pé ọmọ tí àwọn fi ọmọ àwọn lé lọ́wọ́ ó gbé àwọn ìgbésẹ̀ kan. Mo kí ẹ wà látà kó ṣẹ́ ní kó àtàrọ̀. Mo ṣẹ̀ bá engineer Mukaila sọ̀rọ̀ ni, k'Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, a ṣe sọ̀rọ̀ láìpẹ́. Mo dúpẹ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn family
Koiki ọmọ olóyè. Koiki ọmọ olóyè. Koiki ọmọ olóyè. Ẹgbẹ́ bá dára. Látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Bẹ́ẹ̀ni kan kó mọ́. Kájọ máa kó. Bẹ́ẹ̀ni kan ṣílé. Kájọ máa ṣí. Bẹ́ẹ̀ni kan ṣẹ̀yẹ. Ẹ̀rọ máa ṣe. Irú ẹgbẹ́ wọn ṣọ̀wọ́n. Ọmọ Táyọ̀ Koiki ni Alhaji ni Atata, President Constant Star. Really? A strong force behind Yoruba nation, a strong force for Oduduwa land, a strong force for the for many things. So I'm about to suffer me. It's my godmother. Nice to see you all. I'm so happy. Send them to me. Oh yeah, photo. Oh yeah. Let's do it. Let's Okay. You want to say something? Let me do a video for them. Let's do a picture. Are you happy to see them? Yes, I'm very happy. It's a pleasure to meet the whole family. I'm grateful for the life. I'm grateful for the spiritual guidance that was put through with the father and the mother, and also Ekun. We will love you, we will appreciate you. And say thank you to your husband for giving you the privilege to do what you did for humanity. Grateful to the mother-in-law and everyone as well. And we're grateful to our kings. We're grateful to Osun State, and we're grateful to every part of Yoruba land. Is this going on the internet? I don't have a wig on. No. This is just for your own private. Okay, thank you. Take a picture now. Without the wig, Papa. Yes. So, yeah. All right. Oh, that's amazing. Thank you so much for being here. Well, you can tell that this year is a reunion year, especially for somebody like me that have been away out of Yoruba land for 5 years. So let's come back to the conversation. So money most dúpẹ́ fún ìyá tó bí mi lọ́mọ pé ó fi mí sí ọ̀nà tí a máa fi dúpẹ́ fún. We are human beings and we are going to go at some point. Ìgbà tá máa lọ ni kò sẹ́ni kankan tó mọ̀. A kàn sọ fún Ọlọ́run kó jẹ́ kí a ní ẹ̀mí gígùn àtàlàáfíà. But nígbà tí olúkálùkù wa máa lọ, kò sẹ́ni tó lè sọ pé bàbá ẹ̀. Ìyẹn ni olúkálùkù ṣe gbọ́dọ̀ ṣe as much in your own capacity. Àwọn tí mò ń kí yẹn ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó pọ̀. I'm seeing her for the first time in 5 years. Ẹ máa ní máa ń dárúkọ sister mi kan tí mo ní wà ní New York. She's a medical director. Ọ̀gá ńlá gidi ni. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá pọ̀. So we are saying for the very first time in 5 years. Bọ̀ a dúpẹ́ f'Ọlọ́run. Kí ló gbé wa jáde lálẹ́ yìí? Ètò gbé wa jáde kò ju pé ká kọ̀ dúpẹ́. Ká dúpẹ́ fún bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n pèrò àwa báyìí. It was a clearing call adẹ̀gbọ́ sí wọn lẹ́nu. Because tí bá playback nígbà míì màá kọ́ mọ̀ pé bàbá yìí ní understanding tó pọ̀. And we were able to listen. Mo kí bàbá Jasco. Ẹni tí mo kí yẹn ti dára ẹ mọ̀, mo kí dáadáa. Brother mi, mo kí ẹ. Ọlọ́run á bá mi pọ́n ẹ lé.
mo kí gbogbo àwọn team wa Koikimedia, mo kí bàbá Akíntóyè dáadáa, and I'm grateful that he has played a very vital role and he's still playing it. I met him last week, Friday. Lèmi àti Baba ríra. This time last week, Friday, I've already met Baba. And I was very happy to see him after the last time we saw. Kó tó di pé Baba náà lọ sí America. And he's doing very well. Everybody saw the video. At least we're happy that we were able to have access to him again. Even though we want him to continue to rest as much as possible. Láti bàtà kí bàbá, àwa wá sí ibi tí a ti máa wá kí Kábíyèsí. Mo kọ́kọ́ lọ sí ìlú Òṣogbo. Mo lọ kí bàbá wa Àtaọ́jà, mo ní Kábíyèsí, mo kí yín. Mo kàn fẹ́ mú ibi ìrìn àjò tá rìn recently. Mo dẹ̀ ṣì máa lọ kí bàbá wa ti Bariga. Last year, nígbà tá lọ ń bá wọn Kábíyèsí, tá lọ ń dọ̀bálẹ̀ fún wọn, mo kí ọkọ ya Fọláyan. A bẹ̀rẹ̀ sí lọ dọ̀bálẹ̀. Àwọn bàbá yẹn wá fún wa ní assurance pé láìpẹ́ láì jìnnà àwọn nǹkan kan wà tí ó ń dùn wá lọ́kàn tó máa bọ́ sí, ṣùgbọ́n a túbọ̀ máa ní sùúrù díẹ̀ tí a bá fẹ́ jẹ́ kó bọ́ sí o. Bí nǹkan ṣe mú àwa nígbàyà náà ló mú àwọn bàbá wa náà nígbàyà. Wọ́n wá rí wa bí àwọn ọmọ wọn tí nǹkan kan ń ró nínú wa. Mo kí bàbá wa Joseph Olúbrown. Kò sẹ́ni tó lè gbọ́n tán nílé ayé tá wà yìí. Wà tó wá máa lọ fi ọgbọ́n àwọn kan, wà máa àdẹ̀mọ́ ọgbọ́n tiẹ̀ kí ọgbọ́n tiẹ̀ náà kó lè pọ̀ sí. Kò ń ṣe pa lọ yunifásítì ló ń pè níyàn ní ọgbọ́n. Kò dìgbà tí a bá lọ sí secondary school la máa ní ọgbọ́n. Mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n nígbà tí a lọ kí àwọn Kábíyèsí ní last year. Because yàtọ̀ sí àwọn tí a láǹfààní àti bá sọ̀rọ̀ nínú small room kó tó jáde síta, bọ̀ àwọn tí a ní access tí mo dẹ̀ jókòó níbẹ̀ nígbà tó bá ń bá wa sọ̀rọ̀, mo wá rí pé ilẹ̀ Yorùbá ó nídìí ọgbọ́n tó pọ̀ tá bá fẹ́ kí nǹkan kó ní ìlọsíwájú. Ẹni tó fẹ́ jẹ́ kí nǹkan lọ síwájú, èmi ò ní sí lára ẹ o. Èmi OLAYOMI Koikimedia, I won't be part of that. Ẹni tó máa ní lọ síwájú látara tí a gbọ́ nígbà tá rìn àwọn ìrìn àjò yẹn, òun ni tí èmi ń process lọ́wọ́ báyìí. Mo wá kí ọba Elédùmarè látara àníyàn. Torí tá bá fi dídá ara wa, mo kíyà wa Nana Awele Ẹṣẹ́gọ́nímà, tí a bá fi ní ká fi máa ṣe tara wa, ègbò tara wa nìkan, a túbọ̀ máa ṣe Elédùmarè gan fúnra rẹ̀. Torí gbogbo wa náà la mọ̀ pé olúkálùkù ló ní orí tiẹ̀. Orí tá ń jà fún kò ń ṣorí èèyàn kan, kò ń ṣorí èèyàn méjì,
ilẹ̀ ni àmọ́ ó ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù nínú náà tó bá ti ní sùúrù nínú ni nǹkan ọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́ kò rẹ̀ ń ṣe pé kákọ̀ jókòó sórí social media mi máa ń sọ that's what makes me different now that we have the privilege to be coming home that means ó wù mí pé tó bá tún máa tó oṣù méjì mẹ́ta ká tún padà wá bẹ́ẹ̀ lọ ká máa engage àwọn tí a bá sọ̀rọ̀ kó jẹ́ gbogbo náà la máa kó wá sórí social media kó jẹ́ gbogbo ìrìn àjò tí olóyè rìn náà ló máa wá sórí social media kó jẹ́ gbogbo ìrìn àjò tí bàbá Akíntóyè rìn lẹ máa gbọ́ lórí social media bọ̀yí tó ṣe pàtàkì tó ṣe kókó ń bẹ̀ ni pé àníyàn ibi tí a fẹ́ kílẹ̀ Yorùbá ilẹ̀ káàárọ̀ òjíire ibi tá fẹ́ kó wà gangan ó máa débẹ̀ kò sẹ́ni tó máa dá dúró ó máa débẹ̀ ìgbà tó fẹ́ débẹ̀ yẹn ni àìtí lè sọ bọ̀ a gbọ́dọ̀ ní sùúrù tó pọ̀ kò sẹ́ni tí títí dọ̀la tó bá ní ẹni tó ní ká dá ìjà sílẹ̀ èmi ni mo jẹ́ number one nígbà tá a gbé ní àjò tá à ń gbé dání tí kò dẹ̀ tí sí solution sí bọ́mọ̀ àtà lọ ráwọn bàbá wa wọ́n jẹ́ kó yé wa pé ilẹ̀ Yorùbá a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ ó dẹ̀ wà nínú Bible ó wà nínú Quran no matter how you are hot for something ẹ gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀ tẹ́ bá ti tẹ̀jẹ̀ sílẹ̀ then the purpose of intent jà fún yẹn gan ó ti wà defeated the purpose of intabawa náà jà fún yẹn pé a bẹ̀rẹ̀ sí tẹ̀jẹ̀ sílẹ̀ ó ti wà defeated mo wá kọ́ ọgbọ́n tó pọ̀ bí ṣe ń kọ́ ní Èkìtì l'Oǹdó lókè Ògùn Èkó nìkan láì tí lọ but wọ́n ń prepare Èkó láìpẹ́ tí a máa tún lọ kí bàbá wa Akíolú nígbà tí àsìkò yẹn bá tó àwọn tó ń tò wá jẹ́ kí gbogbo wa gbọ́ bọ́ ká padà sí bàbá wa Àtaọ́jà Kábíyèsí nígbà tá a kúrò ní Technical College ní Òṣogbo nígbà tí bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n lọ fi ìrù ẹkùn sílẹ̀ lọ́dọ̀ brother wa comrade Abíọ́dún Oyèdókun tí gbogbo èèyàn mọ̀ sí Àwòrò mo kí gbogbo ẹ̀yin princess ẹ̀yin màmá Ìyáwa mo dúpẹ́ ní thank you all for your children of war and network Allah stay tuned and do not lull do not be bored láṣẹ Èdùmàrè kudos heroes well done may Almighty God continue mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílẹ̀ káàárọ̀ òjíire mo kí ẹ̀yin tẹ́ wà ní Belgium mo kí ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì l'Ondo State mo kí ẹ̀yin tẹ́ wà ní Europe mo kí ẹ̀yin tẹ́ wà ní Benin Republic mo kí gbogbo ibi tí ọmọ Oòduà wà tí a ti ń wá jíjẹ àti mímu lọ ǹjẹ́ ẹ̀yin tẹ́ gbọ́ rí pé nílé Ifẹ̀ wọ́n ń ṣe ètùtù lójoojúmọ́ pé kí àwọn ọmọ Oòduà àwa ọmọ ìrànmọ́ aládé kí a máa rí ṣe ká máa rí jẹ ká máa rí mu àfi ọjọ́ kan èmi ò gbọ́ rí àfìgbà tá a ṣẹ̀tún lọ ní ilé ìta lọ yìí lóòótọ́ in tó easy jù láyé ó ní pé kíyàn jókòó kó criticize kó attack it is part of ilé ayé tá à ń gbé nísìn but gẹ́gẹ́ bí ọmọ Oòduà táwa jẹ́ gẹ́gẹ́ bí ìran ọmọ aládé ọ̀pọ̀lọpọ̀ ìntààmọ̀ nípa history wa a bẹ̀rẹ̀ sí ń gbọ́ a bẹ̀rẹ̀ sí ń rí a bẹ̀rẹ̀ sí ń wo kí ló dé kí ló fà á tí a fi wà níbi tá a wà lénìí mo á lọ kí bàbá tí mo fẹ́ jẹ́ kí wọ́n mú mi bí ọmọ wọn nísìn yàtọ̀ sí pé àwọn ni bàbá gbogbo ọmọ Yorùbá èmi fẹ́ kọ́ mú èmi bí ọmọ wọn ìyẹn bàbá wa Kábíyèsí Ọ̀ọ̀ni òrìṣà
torí pé kò ń ṣe gbogbo ọmọ Oòduà ló máa ní access tí a rí látara olóyè tèmi náà fi rí, torí ọlá olóyè ni mo jẹ débẹ̀. Àǹfààní bàbá Kítóyè ni mo jẹ débẹ̀. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí n jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Torí pé nígbà tí Adéléfẹ̀, Kábíyèsí inú yàrá tí wọ́n ní àkọ́kọ́ wọ̀ tí a lọ bá wọn nínú just àgbàlá wọn, kí n pè bẹ́ẹ̀. Ẹ mọ̀ èrò pọ̀, wọ́n ti mọ̀dá pé wọlé tó ń bi olóyè pé àwọn ló máa tẹ̀lé wọlé. Olóyè mo kí ẹ dáadáa. Mo ní tó bá wo ẹ̀gbẹ́ wàá rí mi, tó bá wo òsì wàá rí mi. Mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Oòduà ẹ bá mi dúpẹ́ fún Ìgbòho Òòṣà. Olóyè nígbà tí wọ́n sọ fún mi pé ní Ọ̀ṣun àti Èkó important event méjì kan máa wáyé, mo sọ fún olóyè pé ṣé mọ̀ pé mi ò ní iṣẹ́ kankan tí mò ń ṣe nílùú òyìnbó lọ títí, ìrìn àjò tá gbé dání kò jẹ́ ká ráǹfààní àti ṣe púpọ̀. Olóyè ní kí n lọ béèrè tó bá ń ta ticket kí n jẹ́ kó òun gbọ́. Nígbà tí mo wá lọ sọ fún olóyè pé mo ti rí ticket, pé ticket yẹn máa cost èyí báyìí, olóyè wa ń béèrè pé báwo ni mo fi ṣe kí wọ́n send owó yẹn sí mi. Mo ní tó bá dá pé kí n rí gbà ní pounds náà ló máa dá, but ẹ̀mí kọ́kọ́ béèrè lọ́wọ́ olóyè pé tí bá máa dé àwọn fi mọ́tò ránṣẹ́ láti wá gbé mi ní Muritala Mohammed Airport. Mo ní bẹ́ẹ̀ ni mo fi tíkẹ́ẹ̀tì ẹ̀sẹ̀. Olóyè ní kí ló dé, kí ló fà á. Lolóyè bá faraya pé kí ni mo tún fẹ́ lọ ṣe ní Benin, ilẹ̀ Yorùbá ni President Tinubu ti ní ká máa bọ̀ nílé. Pé mo ní láti tún kọ tíkẹ́ẹ̀tì sí Benin Republic mọ́, pé Nàìjíríà ni kí n kọ́ sí. Mo á nóda máa ní láti padà láti tún lọ chẹ́ẹ̀kì tíkẹ́ẹ̀tì tó máa wá sí Nàìjíríà. Èyí tó fẹ́ gbé mi lọ Benin láti London ó léye tó jẹ́ kò tó 1,000 pounds, but ó súnmọ́ 1,000 pounds kápẹ̀ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé nítorí pé ìyẹn ń bọ̀ indirect flight ni, ìkan máa kọ́ dé Istanbul. Gbogbo tẹ́ bá rí mi ní Istanbul yẹn stopover ni mo máa ní layover 4 hours depending on time differences. Ìyẹn tí bá ń bọ̀ ní Africa mo máa ń ṣe 4 hours tí máa jókòó síbẹ̀. But nígbà tí olóyè ti wá ní kí ni mo tún fẹ́ gba Benin Republic fún, nídìí Benin mọ́. President Tinubu ti ní òun yá fi wá nítorí pé in tí a gbé dání tó ń bí wa nínú, àwọn bàbá wa ti sọ fáwọn bàbá wa Olúbàdàn Kábíyèsí o, bàbá wa Aláàfin, gbogbo àwọn bàbá wa pátá ló ti gba ìtàn pè ní a bit of kí làwọn ọmọ yẹn ṣe ju pé wọ́n jáde wọ́n náwọn fẹ́ Nàìjíríà tó ṣiṣẹ́ àti pé Fúlàní pa wá, wọ́n jí wa gbé lọ́mọ, ó wá free wa. Lóòótọ́ kò sẹ́ni tó wá mi ní Nàìjíríà yàtọ̀ sí pé bóyá tí a bá ní ká wo àwọn nǹkan tí a ti sọ ẹlòmíì lè máa wà happy pẹ̀lú ẹ̀, but I was never on the wanted list even though
my principal was put on that. Mo wá ṣe lọ confirm ticket mi tó fi wá Nàìjíríà. Nígbà tí mo wá rí ticket mi, eléyìí tí ó lágbára ẹ̀rọ ká ti wà ní summer. Gbogbo tí mo dẹ̀ sọ yìí was within less than a week or 2 weeks. Bàbá wa Ìgbòho wá ní ṣé mo ti rí ticket, mo ní mo ti rí, mo wá ń wá bí ṣe máa tún ṣàlàyé fún wọn pé price yẹn ti yàtọ̀. Mo wá ní price yẹn ti yàtọ̀. Ìyẹn ti wá lọ sí 1,000 plus. Kò tó 1,003, but ó wà láàárín between 1,000 àti 1,003. Olóyè dẹ̀ ní Aba Elédùmarè Aba wa gbé, and the ticket was sorted out. Àánú Ọlọ́run ni mo jẹ lára Ìgbòho. Kọ́lọ́run túbọ̀ bá mi dúró tì, kó bá mi fọwọ́ ẹ̀ sókè. Gbogbo ohun tí ó gbé dání kí àwọn tó ní ilẹ̀ káàárọ̀ òjíire bí bàbá wa Ọọ̀ni ṣe sọ, kí gbogbo wa ká rí ìta máa fi ràn lọ́wọ́. So mo dúpẹ́ fún olóyè torí rírí tèmi tẹ́ ń rí mi nínú Nàìjíríà ó wá látọ̀dọ̀ olóyè pé ó confirm pé kódà as at last year Bishop Adeyeye ọjọ́ sọ fún mi pé kí n má try ẹ̀ pé mo fẹ́ wá Nàìjíríà lẹ́yìn gbogbo wàhálà tó ṣẹlẹ̀ pẹ̀lú ti Bishop, pé kí n má try ẹ̀ o, kí n má try ẹ̀ rárá pé because àwọn tí wọ́n ń dẹ páńpẹ́ fúnra wọn. But nígbà tá a dẹ̀ mọ̀ pé tí a ṣe àdáràn, àmọ́ a mọ̀ pé lóòótọ́ kò sí bí a ṣe fẹ́rìn tí orí ò ní mì, especially nígbà tí ìjọba tàná, torí ìjọba tàná inú ẹ̀ kò dùn sí Koikimedia, inú ò dẹ̀ dùn sí Ìgbòho, but in tí inú ò fi dùn sí Ìgbòho ni pé Koikimedia ló ní òun dúró ti Ìgbòho. So mo kí olóyè for making it possible to make it down here. Now, ká lọ síwájú díẹ̀ sí, ká dọ́dọ̀ bàbá wa Ọọ̀ni òrìṣà Kabiyesi, ká dé pẹ́ lórí. Last year ni mo ti rí pé bàbá tí a rí, bàbá yẹn sọ statement kan pé in tí ẹ ń fà yẹn adúró tì yín spiritually, adúró tì yín pé kí ọwọ́ àwọn ọ̀tá kó má rí yín mú. Tẹ́ bá dẹ̀ rántí pé mo ní access sí bàbá wa Ọọ̀ni òrìṣà as bí mo ṣe ní access sí bàbá wa tó lọ tàná, bàbá wa Aláàfin tàná, ikú bàbá Yèyé. Ẹ mọ̀ pé máa ń sọ ní gbogbo gbà pé bàbá sọ pé wọ́n ní rí yín mú o, àmọ́ ẹ̀yin náà ẹ má nà gẹ̀rẹ̀, ẹ ṣe bí ọkùnrin torí pé àwa náà túrálẹ̀ fún yín. But nígbà tá lọ sí ọ̀dọ̀ Kábíyèsí ní last year, Kábíyèsí jẹ́ kó yé wa pé in tí ẹ gbé dání yẹn in tó le gan ni, but àwa náà fi yín sílẹ̀. Nígbà tí mo padà dé London, mo lọ́rọ̀ ọ̀rọ̀ yẹn títí pé pé sọ gbogbo ta ṣe ń pariwo táwa tá ń sọ pé àwọn bá wọ̀ ọ̀dá sí, àwọn bá wọ̀ ọ̀dá sí, kinní kan ọ̀dá sí, gbogbo wọn dákẹ́, wọ́n wò wá ràn, àṣé wọ́n ń ṣiṣẹ́. But nígbà tí ààrẹ ní sọ fún wa, ààrẹ ní sọ fún wa pé àwọn bá wa ń ṣiṣẹ́, lóòótọ́ akọ̀ máa ń gbọ́ pé yẹn wọ́n ń ṣiṣẹ́. Ẹ mọ̀ pé nígbà mi a máa bèèrè lọ́wọ́ pé iṣẹ́ wo ló ń ṣe. Ẹ mọ̀ pé we've asked questions. Iṣẹ́ wo làwọn bá wa ń ṣe. Now, ta ló tún fẹ́ wá jẹ́ kí òun wá jẹ́ ọmọ àlè Yorùbá pẹ̀lú tí a rí nílé Ifẹ̀ ní ọ̀sẹ̀ táwa yìí ni o, week táwa yìí ni mo ṣe sọ, but Ilé Ifẹ̀ was Tuesday la lọ sí Ilé Ifẹ̀ nígbà tá kúrò ní kíní. Kódà obì yàn lẹ́ẹ̀kan níbi tí àdúrà wa gbàdé, àdúrà tó ṣe fún olóyè lẹ́ẹ̀kan ni obì yẹn ló yàn
lẹ́ẹ̀kan kò ṣe méjì torí inú tí Ìgbòho fi ń gbé ilẹ̀ Yorùbá dání àwọn tó nílẹ̀ Yorùbá ti rí inú kan táwa náà fi gbé dání wọ́n rí tán bá ṣe wá dé palace kó tó di pé wọ́n ṣí the big room torí olóyè sọ àwọn tó ń fẹ́ kó bá wọn wọlé because èmi wà lọ́wọ́ ẹ̀yìn bẹ́ẹ̀ lọ ń pe Koikida ṣẹ́ni tó ra tíkẹ́ẹ̀tì almost 1,003 pound sterling tó ń ṣe náírà nínú sọ́mà bẹ́mi ṣe wọlé àwọn díẹ̀díẹ̀ wọlé mo kí brọ́dà mi Awíkókó àbárawájà ìjà wa ti tán brọ́dà mi Awíkókó apàdé lọ́dọ̀ Kábíyèsí ọlọ́ọ̀bà Elédùmarè bá mi wà pẹ̀lú Awíkókó mo kí Ẹ̀yẹmí Fátókí òun wà pẹ̀lú olóyè níjọ́ Monday ọba Elédùmarè ò ní tú àṣírí ẹ̀ àṣírí a máa bò ni a wà pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ nígbà táwa wọlé sí àgbàlá Kábíyèsí tí olóyè ti kí Kábíyèsí tán tí èrò yẹn ṣáà ń fi tìtì náà bí bá ṣe jẹ́ kékeré tá a wọnú lé yẹn náà ẹ mọ̀ á sì máa fì ní èmi náà bá súnmọ́ ní bá dọ̀bálẹ̀ Kábíyèsí bá ní ẹlẹ́nu rẹ́zọ̀ Kóìkì ayẹyẹyẹ ẹ lọ bá mi ṣí ẹ lọ ṣí pálásì káwọn ọmọ Ìgbòho wọlé Ìgbòho kì í dárìn mo kàn mú bàbá yẹn báyìí pé ẹni tó gbọ́dọ̀ jẹ́ bàbá yàn lélẹ́yìn nísìn ẹ lọ gbọ́n tí bàbá wa Olúgbọ́n sọ nígbà tá a lọ sọ́dọ̀ wọn ní last year wọ́n ní gbogbo tí olóyè gbé wá bá wọn ló máa ṣe é ṣe o àmọ́ àwa náà máa accept a máa gbà pé in táwọn náà fẹ́ a gbọ́dọ̀ jẹ́ kó ṣe é ṣe kí nìkan tó fẹ́ pé kí President Bọ́lá Ahmed Tinubu kó padà wá ṣe second term ṣẹ́mọ̀ pọ́rọ̀ yẹn nígbà tí a lọ sí bàbá wa Olúgbọ́n ṣẹ́mọ̀ pọ́rọ̀ yẹn oríṣiríṣi àwa èèyàn ní understanding ẹ̀ bẹ̀mí wá dúpẹ́ pé èmi ti lọ understanding ẹ̀ I'm not here to beg anybody to understand it. President Bola Ahmed Tinubu must continue to be the president of the Federal Republic of Nigeria. Láṣẹ Èdùmàrè. Inshallah wa kudratullahi lórúkọ Jésù Kristi. Kọ̀mẹ́tẹ̀ta lè mi gbé dání. 4 + 4 is equals to 8. Campaign ò tí bẹ̀rẹ̀. Ìyẹn la tí ṣe fẹ́ bẹ̀rẹ̀. Kọ́má lọ ní Koiki ṣe lọ bẹ̀rẹ̀ campaign tí INEC ò tí mú ọjọ́. Níjọ́ tí INEC bá ti sọ pé campaign bẹ̀rẹ̀. Pam! Kábíyèsí Elédùmarè. Ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo tún padà bọ̀. Torí àwa ń lọ láìpẹ́ padà. Ẹ mọ̀ pé torí eléyìí tí mo wá láti wá kí Kábíyèsí fún iṣẹ́ tí wọ́n fẹ́ lọ ṣe ní Ọ̀ṣun àti ti ọba Bariga. I'll be back to London very soon again. But ní tí INEC bá ti sọ pé campaign bẹ̀rẹ̀ pa so that kẹ́mọ́ ní Koiki Yorùbá nation ìyẹn kọ́ la gbé dání mọ́ nísìnyàn ìta gbé dání sí ni pé a lè gbà kí wọ́n gbé bàbá Tinubu wálẹ̀. Ọmọ Yorùbá lèmi o èmi ò ṣọmọ alẹ́ Yorùbá ọmọ ọkọ Yorùbá tí mo dẹ̀ gbọ́ mo gbọ́ èdè dáadáa but mo gbọ́ back and left. Ilẹ̀ Yorùbá ló ń pè bíbà a máa campaign wọ gbogbo ilẹ̀ Yorùbá fún President Bola Ahmed Tinubu. Gbogbo àwọn family tèmi o títí kan àbúrò mi tẹ rí yẹn Bíọ́lá tó wà ní Kòròdú wọ́n ti lọ gba PVC wọn. A máa tẹ̀ka délẹ̀ fún President Tinubu. Ó kàn dùn mí pé mi ò ní lè vote ni ó ti late. Èmi gan bá lọ gba pé a máa vote but ti late. But pé àwọn ò lè tẹ̀ka yẹn a máa campaign délẹ̀ fún President Bola Ahmed Tinubu. Máa gbogbo platform mi pátá la máa fi campaign fún. Èmi fúnra mi gan bọ̀ sálẹ̀ ká máa jọ ṣe campaign yẹn pẹ̀lú Ìgbòho ṣá. A máa campaign wọ gbogbo anywhere nílẹ̀ Yorùbá pé President Tinubu ni continuity yẹn. Ká sì fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà kí n padà sí Ilé Ifẹ̀.
ká padà sọ́dọ̀ bàbá wa ọ̀dọ̀ òrìṣà. Mo ní last year ni bàbá jẹ́ kó yé wa pé in tí a fà pẹ̀lú Fúlàní àwọn òrùmọlẹ̀ Jésù Kristi Montefaith tó sùn tó wo àdúrà gbogbo ìyá ẹ máa ṣíra sí wòwò nínú yàrá yín tẹ́ ń fi àdúrà ràn wá lọ́wọ́ pé àníṣẹ́ ọwọ́ ayé ò ní mú ẹ Koikimedia. Àwọn ọmọ mi tó wọlé nísìn ọ̀rẹ́ mi tó yí mo rí fún 5 years tá ṣe ríra nísìn ó kàn wò mí pé báwo mo ṣe wá gentle báyìí pé tí bá ti wà lórí screen is a different person. Mo ní you must have 2 different life. Tá bá ń ṣe Yorùbá nation tá gbé dání tí bá tún máa fi yẹn react inú ilé máa tètè dàrú. Ó kàn wò mí bá ṣe Koiki náà lè ṣá tí orí mi rí àríra rí mo dẹ̀ pé lórí fídíò call rí torí ó lọ́kọ àwọn àtọkọ ẹ̀ náà lọ́jọ́ dé pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Mo kí ẹ Yorùbá wù mí gbogbo Ìjẹ̀bú. Mo ní tí Kábíyèsí ṣe nílé Ifẹ̀ ó jẹ́ kó yé wa pé àwọn bàbá yẹn lóòótọ́ wọ́n fi wá sílẹ̀ fún 5 years bọ̀wọ́ lè sọ fún wa délẹ̀ kúlẹ̀kúlẹ̀ pé àwọn ìgbésẹ̀ báyìí làwọn ń gbé lórí wa. Ṣé gbogbo àwọn wòlíì táàrírí tó ń sùn tó ń sọ pé àfáà kan sì sọ fún mi lánàá pé wọ́n gbé àwòrán Ìgbòho wá bá wọn ni ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation ó rí bìkan òun rí pé wàhálà fẹ́ wọlé Yorùbá ẹ̀rù bà wọn àfáà lẹ́ni tí mò ń sọ yìí ó sì wà pẹ̀lú mi lánàá mo rí wọn rí báyìí 5 years ago tí a ti jọ mọ́ra lórí social media mo ṣe láǹfààní àti rí wọn sójú báyìí lánàá ni ọ̀nkú mi kan ṣe birthday nígbà tí mo dé kò níjọ Wednesday 5 years ago láti ríra gbẹ̀yìn bẹ́ẹ̀ lọ ó ní wọ́n gbé àwòrán Ìgbòho wá bá wọn ni bíta lélẹ̀ bí because in táwọn rí pé àwọn láàgùn jáde ni lójú oorun pé in tó fẹ́ wọlé Yorùbá ò dáa pé in tó fẹ́ wọlé Yorùbá àfáàlẹ̀ tí mò ń sọ yìí o kò mọ̀ mí rí àmọ́ra rí but all of a sudden ó kọ̀ wá rí pé ariwo táwa gbé jáde yẹn gbogbo kìíní ẹ̀dẹ̀ ṣe kíni láṣẹ Èdùmàrè inshallah by January next year kò ní sí bandit kankan nílẹ̀ Yorùbá mọ́. Mo sọ lókè ọ̀yà lọ́hùn tó bá ṣe torí àwọn ni wọ́n hábọ̀ wọn lọ́hùn àwọn ni wọ́n ń tọ́jú wọn lọ́hùn àwọn ni wọ́n mọ̀ wọn lọ́hùn bọ̀ nílẹ̀ Yorùbá kò ní sí bandit kankan mọ́sẹ̀. January next year kò ní sí bandit kankan mọ́ a máa make sure pé not just pé ọ̀rọ̀ ìlú Ẹkùn nìkan state police Kábíyèsí mo kí bàbá wa Olúbàdàn mo wo fídíò yẹn lánàá nígbà tó lọ kí President Bola Ahmed Tinubu 4 + 4 = 8 campaign ò ti bẹ̀rẹ̀ máa ti bẹ̀rẹ̀ campaign mo ní tí campaign bá bẹ̀rẹ̀ èmi fúnra mi ń bọ̀ lé officially mo máa dé sí Nàìjíríà sí ilẹ̀ Yorùbá pẹ̀lú Ìgbòho tá máa gbé campaign káàkiri campaign ò ti bẹ̀rẹ̀ àfi ṣáájú INEC ní kọ́ má tún máa lọ sọ pé àwọn ọmọ President Bola Tinubu àwọn ọmọ bàbá Jagaban ọmọ bàbá Jagaban ní gbogbo wa báyìí nísìn 4 + 4 ìyẹn la ṣe ń rọra ń tì fi ọ̀rọ̀ campaign yẹn àṣìrọ̀rá ń fi sílẹ̀ but tí déètì campaign bá ti jáde báyìí píà ariwo ta torí pé málà ṣe ọdún 8 àwọn kọ́ ló kàn nísìn according to the rotation of the Nigeria presidency láàrin Yorùbá àti Igbo ló jẹ́ kájọ máa tákà pé ta ló máa ṣe president kò ṣe láàrin northerner kankan kò ṣe láàrin ẹ̀yà north kan kò tẹ̀ jẹ́ kí north bá wa campaign torí pé nígbà tí Buhari fẹ́ padà Yorùbá kankan ò takò ẹ̀
wọ́n jẹ́ kó ṣe ọdún mẹ́jọ ẹ̀. So gbogbo ẹni tó bá wá sọ pé President Tinubu ò ní ṣe ọdún mẹ́jọ, ṣòkòtò kan náà ló wájọ máa kóra sí, inú ṣòkòtò kan náà lájọ máa wọ̀. Bọ̀ mò ń bọ̀ níbẹ̀. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà, mo kí ẹ Yorùbá lóhùn mi, mo kí yàwá Comfort Adeyeye, mo kí ẹ brother mi Rugi Giant, mo kí Emmanuel Ọlárẹ̀wájú, Yẹmí Fátókí, mo kí ẹ, mo kí ìyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà, mo ní Kábíyèsí Ọ̀ọ̀ni òrìṣà. Bàbá yẹn personally èmi nísìn ẹ bá mi kí bàbá, èmi personally àti ìyàwó mi ẹ bá mi dúpẹ́ fún bàbá, ẹ bá mi kí wọn, ẹ bá mi kí Kábíyèsí, ẹ bá mi kí Kábíyèsí dáadáa. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí gbogbo olórí tó bẹ ní àgbàlá bàbá wa Kábíyèsí. Kọ́lọ́n bá wa foríjì brother wọn tó ṣaláìsí tí wọ́n ti ṣe burial, wọ́n àti mo rí tán ṣe burial yẹn bí alánà. Gbogbo àwọn tó ń bẹ ní palace láti àwọn security yẹn wọ́n dá mi mọ̀ bẹ́ni tó mọ Ìgbòho náà ni. Wọ́n ní Koiki ìwọ ti wọlé, ìwọ máa lọ. Mo ní staff, mo fi staff yẹn sílẹ̀, ìwọ wọlé, Kábíyèsí ń dúró díẹ̀ nínú ilé. Mo ní èmi náà ta lè mí, ta lè mí. Má bí mi ní ìbéèrè yanu after 4 years, má bí mi ní ìbéèrè òfò kí má gbẹ́ dànù sórí program tájọ́ ń ṣe. Focus, ẹ lo brain yín. Ọmọ Igbo gan sọ pé Tinubu gan tó bá máa ṣe third term, òun ti ń pariwo third term, ìwọ́n sọ̀rọ̀ after 4 years. Mo kí ìyá wa Ajé Olókun, ìyá dáadáa, kò ní bàjẹ́ fún yín. Mo kí Kábíyèsí lẹ́ẹ̀kan sí. Mo mọ̀ pé ẹ̀ wò mí ní gbogbo ìgbà torí bẹ́yìn ò tẹ̀ jókòó wò wá, wọ́n ń gbé àwòrán wa wá síwájú yín ní gbogbo ìgbà. Torí for him to be able to see me and say, ẹlẹ́nu razor Koiki àti jà bọ̀ àti parí ẹ̀, èmi àti Kábíyèsí ò jà mọ́. Ohun tó máa mú mi bá Kábíyèsí kankan jà nílẹ̀ Yorùbá, kọ́lọ́mọ Elédùmarè kó má jẹ́ kí n rí. Ohun tó máa mú èèyàn kan wá sórí platform tiwa bí a pè wọlé, ẹ wá fẹ́ bú Kábíyèsí, láyé kò ní ṣẹlẹ̀ mọ́. In tó máa mú èmi o OLAYOMI KOIKI Koikimedia tí máa tún sọ̀rọ̀ àbùkù sí Kábíyèsí kankan tó ń bẹ nílẹ̀ Yorùbá. Kò mo ṣe rí pé àwọn bàbá yẹn dúró. Now ẹ jẹ́ ká mú lẹ́yọ kankan. Kábíyèsí ti sọ tí gbogbo wa gbọ́dọ̀ lọ ṣe. Ìyẹn lèmi tí ń ṣe bọ̀ pẹ̀lú platform tèmi tí a dẹ̀ ever regretted pẹ̀lú pé ìwọ̀nba. Ṣé mọ̀ pé ìgbà tí mo fẹ́ wálé tó bá yẹ pé ìgbà kan àti wá pariwo lórí social media, ìyá mi ló ní kí n má máa ṣe bẹ́ẹ̀. Bọ̀ nígbà tálájà kú, olóyè Ìgbòho wá take position yẹn, òun ló ra tíkẹ́ẹ̀tì mo fi wálé. Tó ń sọ̀rọ̀ 1000 plus àbí tó ń sọ̀rọ̀ 1000 tíkẹ́ẹ̀tì mo fi wálé 1000 plus ni. Ó kù díẹ̀ ló máa dé 300. Olóyè ló ra tíkẹ́ẹ̀tì, mo kí dáadáa. Ìfẹ́ tó ní sí mi ni. Mo dẹ̀ mọ̀ pé ìfẹ́ náà ní tán títí láíláí. Torí mo sọ fún pé ìfẹ́ tí mo ní sí ẹ ó kọjá bẹ́ẹ̀. Múlẹ̀ kankan. Àjọjọ́ kò èmi àti olóyè bá jọ múlẹ̀. Mo kàn nífẹ̀ẹ́. Torí mo rí pé inú kan ló ń lò pẹ̀lú gbogbo wa. Mo wá rí pé inú kan yẹn náà ni Kábíyèsí lò. Ẹ lọ wo fídíò tí Kábíyèsí tó fi bá olóyè sọ̀rọ̀. Ẹ rí pé Kábíyèsí ti wà ní another spiritual realm. Ẹni tó bá yé ló yé. Nígbà tí Kábíyèsí ń sọ̀rọ̀ yẹn, Kábíyèsí ò sí ní
a kàn rí bọ́ọ̀dì Kábíyèsí ni but Kábíyèsí ti wà ní another spiritual realm. Fóònù méjì ni mo fi ń record pé kí ká má bàa lose ọ̀rọ̀ tí Kábíyèsí ń sọ. Mo kí brother mi Odúnọlá, mo kí bàbá Akíntóyè. Ẹ lọ wo fídíò yẹn padà because Kábíyèsí sọ̀rọ̀ débi pé sẹ́ àwọn nǹkan tó ń bẹ nílé Ifẹ̀ àwọn máa gbé fún olóyè Ìgbòho. Kí làwa wá gbé fún olóyè Ìgbòho? A gbé mídíà wá sílẹ̀, mo fara mi sílẹ̀ fún, mo sọ fún ní 2021 pé bẹ́ẹ̀ni kankan wá sísàlẹ̀ even though àwọn èèyàn wá bá bàbá mi Gani Alágbàlá wá, àwọn tó wá láti Canada, Sister Elaine orí, èmi sọ fún pé èmi o àjọ máa jọ ṣe ni. Ṣé nísìn ni kí wọ́n fi olóyè sílẹ̀ nígbà tó ní Jagaban 4+4 àbí tí àwọn Kábíyèsí wa Olúbàdàn tí wọ́n ń ṣe tàrí result ẹ̀? Ṣé nígbà yẹn ni ká wá sọ pé àfẹ́ Jagaban? Ìyẹn President Bola Ahmed Tinubu, ẹ̀yin náà tó bá jẹ́ ẹ̀yin náà ni ẹ gbé yẹ̀wò. Ẹ gbé yẹ̀wò ní ọkàn ara yín. In 5 years, mo kí ẹ ọmọ ọlọ́jọ́ bí tóbi gbogbo Turkey kò ní bàjẹ́ fún ẹ. Mo rin àwọn ìrìn àjò kan dé Turkey. At least mo sọ fún yín pé story Turkey yẹn kò ń ṣe lénìí. Brother mi tó ń wà lórí Instagram mi tó ń pè ní Rugby Toby 48. Nígbà tójú ogun le tó le tatata tí gbogbo ẹ̀ dàrú pátápátá, mo gbé ìyàwó mi tó wà Nàìjíríà, bẹ́ẹ̀ ni mo gbé kúrò ní Nàìjíríà, mo ní kó lọ jókòó sí Turkey. Tí àwọn kan máa ń bèèrè pé ìyàwó mélòó ló ní? Ìyàwó méjì mo ní. Mo ti fẹ́ ìyàwó méjì ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ọmọ olóyè lèmi, bàbá tó bí mi gan 5 ló fẹ́, 19 children ni bàbá mi ní, ìyá ọ̀jẹ̀ kankan nú wọn. Kò dẹ̀ ṣe ẹyọkan ló bí sí London. Bẹ́ẹ̀ lẹ gbọ́ lẹ́nu mi. Gbogbo ìtí awálé gbà yẹn kan ní ó káàmpù girlfriend sínú ilé olóyè. Torí nǹkan yìí yín gbà yẹn. Torí àbùsí pọ̀ lára ọmọ Yorùbá. Ẹ̀tẹ̀ máa gbé ṣubú lẹ̀ ń wá. Àdẹ̀ ṣubú. Bọ̀ nígbà tó jogun le dáadáa tí mo rí pé yes, mo ní kíyàwó mi máa lọ gbé ní Turkey. Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́ Tóbi. Wọ́n ṣèwé fún mi ní Turkey, Tóbi. Bọ̀bọ̀ tẹ́ ń rí yẹn, èmi níwèé ní Britain. Bọ̀ nígbà tí mo wọlé, wọ́n ní mo lè ṣe àmọ̀ pé Turkey yìí sì. Mo ṣèwé ní Turkey. Mo ṣe 2 years. Mo tún rí inú ẹ̀, àbí ó dà pẹ́ méjìlá renew. Kò ní bàjẹ́ fún ẹ láíláí Tóbi. Ìyàn kan yàrá sọ fún mi nísìn pé ká máa yin President Tinubu. Kábíyèsí Elédùmarè. Ẹ̀yin ò mọ̀ ta faragbá ni, tẹ́yin bá mọ̀ ta faragbá ni, ẹ̀ ní sọ bẹ́ẹ̀. Torí púpọ̀ ní yàn mọ̀ ta faragbá. Ìyàwó mi tó ń bẹ nínú Nàìjíríà, mo gbé kúrò nínú Nàìjíríà, mo ní kó lọ jókòó sí Turkey. Nígbà tó jó ogun le. Gbogbo àwọn family ó di polúkálukú àárín adjust. Torí kíni? Ṣé mi nìkan ni ọmọ Yorùbá ni? Ẹ̀ṣẹ̀ wo ni olóyè ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni Koiki ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni bàbá Akíntóyè ṣẹ̀? Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tara tèmi lèmi sọ. Olúkálukú lè ṣe fídíò tara tiẹ̀. Mo wá lọ kí àwọn bàbá wa, ó wá fi wá lọ́kàn balẹ̀ pé Ìgbòho máa padà wálé, Koiki máa padà wálé, ọ̀nà máa là. Ṣé ọ̀nà tí là? Over 100,000 members of Ìrú Ẹkùn. Ó dẹ̀ ṣì ń grow. Ó ì tí darapọ̀ mọ́. Má lọ bá coordinator state ẹ̀ kó máa bi ní pé bolo wà. This is the time to be a member of Ìrú Ẹkùn. This is how we can pay back Yorùbá land. Kò ń ṣe Ìgbòho. Torí ọ̀ní sọ̀rọ̀ Kábíyèsí Elédùmarè. Bàbá yẹn ní gbogbo tó ọmọkálukú wa bá ní ká gbé fún Ìgbòho láti fi tì lẹ́yìn. Èmi gbéra mi sílẹ̀ fún Ìgbòho. Ǹjẹ́ ìwọ náà rẹ́dì láti gbé rẹ̀ lẹ̀? Àbó ṣe wá kọ́ wá fún ẹ lówó.
owó sì máa jáde nígbà tó owó bá máa jáde torí president Tinubu máa fún allocation lórí ọ̀rọ̀ ìlú Ẹkùn tí mo mọ̀ bẹ́ẹ̀ torí pé tòǹpólò ń gbọ́wọ́ lọ́wọ́ federal government tó fi ń ṣọ́ pipeline ó ti di dandan pé kí president Tinubu 4+4 = 8 cost fún wa ní that kind of support fún gbogbo èèyàn wọn ìlú Ẹkùn members tí bàbá wa Kábíyèsí ti parí iṣẹ́. Kábíyèsí gbé 100 million sílẹ̀ wọ́n gbé Hilux brand new Hilux wà nínú sókà bí ṣe ń bá yín sọ̀rọ̀ wọ́n tún wá náà wọ́n máa sọ fún gbogbo àwọn olówó táwa ń wá kiri. Do you know how many olówó ta ní kọ́ wá support tán ní láyé ìtẹ́gbẹ́dá nìyẹn ó ní ewu Fúlàní máa destroy gbogbo businesses àwọn apá gbogbo ẹ̀rẹ́ àwa gbèrò Ẹkùn dání láti fẹ́ fi ṣọ́ ilẹ̀ Yorùbá. Kábíyèsí wa náà máa lọ bá wa gbogbo lówó ẹ mọ̀ pé àwọn lówó máa lọ máa bá Kábíyèsí fún kankan àpín kankan olúkálukú ló mọ bó ṣe ń lọ́bì wọ́n dẹ̀ mọ̀ pé Kábíyèsí ní federal ló wà lókè. Kábíyèsí wa ló da ẹ̀yin náà wá lọ ṣe tìrú Ẹkùn o ní kẹ́yìn gbáṣọgun wọ̀ àmọ́ sẹ́ ìtẹ̀ bá ní lọ́wọ́lọ́wọ́ ẹ kó fún Ìgbòho tó bá ní ọmọ ogun wọ́n ní kókó fún Ìgbòho. Àwa fi state police tí bàbá wa president Bọ́lá Ahmed Tinubu tó máa dá sílẹ̀ àwa support state police yẹn state police àwa ìlú Ẹkùn àti wa tẹ̀lé lẹ́yìn Àmọ̀tẹ́kùn àtẹ̀lé lẹ́yìn OPC new era gbogbo àwa máa lọ rìnrìn ṣe wọ́n òkè tó ń lọ dáadáa àwọn family mi nìyẹn fún ọdún 5 ọmọ gbogbo ẹ̀ àráyè ṣe tí ẹ ká ṣe fún mọ̀lẹ́bí adúpẹ́ fọ́lọ́run. I am not here to I've never regretted everything I've done but a ṣe bọ́ sí another new era, the new era of Jagaban. Ṣé mo bá wò support Jagaban ní 2023 wá not agbọ́ṣe gé ọ̀rọ̀ ẹ̀yin ẹ̀ ò travel o ẹni tó ti wà Nàìjíríà kan ni mo bá sọ̀rọ̀ màmá wa kan kọ́nà bá mi dúró tì mọ́mì nígbà tí hòtẹ́ẹ̀lì tí mo dé sí tó lóye ní olóyè ti full up olóyè kan ní coordinator máa fẹ́ sí hòtẹ́ẹ̀lì kan tó máa sùn tó ní sí problem nìbàdàn ní sókà àwa la ní president Tinubu lọ́wọ́lọ́wọ́ àwa la ní gbogbo àwọn bàbá wa lọ́wọ́lọ́wọ́ nǹkan kan gbọ́dọ̀ tún ṣe wá mọ́ but àwa náà gbọ́dọ̀ wá ṣe ọmọ àlè mọ́ àwa náà gbọ́dọ̀ wá fa sọ̀rọ̀ òdì sáwọn ọba mọ́ à ń ṣọmọ àlè tẹ́lẹ̀ but a gbọ́dọ̀ fi ọgbọ́n níbi tí ọgbọ́n wa dé nísìn ìwọ tó bá ní ọgbọ́n kọ́ ni mò ń bá sọ̀rọ̀ àwọn tó ní ọgbọ́n lèmi bá sọ̀rọ̀ torí ẹlòmíì ò kúrò nínú tó wà tó lọ́gbọ́n ẹ̀kọ́ ń gbé abroad wọ̀ lọ́gbọ́n àwọn tó wà Nàìjíríà tẹ̀sán pé poverty ṣì ń bẹ nínú ilé but a mọ̀ pé gbogbo ẹ̀ pátápátá ọdún àwọn fún president Tinubu ṣe but àwọn governors wa a máa make sure pé a béèrè pé kílẹ̀ yìí náà máa ṣe tí nǹkan máa fi rọrùn. The new face of Yoruba land la fẹ́ wọnú ẹ̀ but ara ń tà wọ́n north. Mọ́mí wa kan dé láti Amẹ́ríkà mo rí àwọn náà rí àwọn náà wá ṣe ayẹyẹ kan àwọn Amẹ́ríkà làwọn wà wọ́n gbé grandma wálé ẹ̀hàn pé táwọn àgbàlagbà bá ti dàgbà wọ́n gbọ́dọ̀ gbé wọn wálé bó ṣe jẹ́ kó rí nìyẹn. gbogbo ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ọ̀rọ̀ Ẹkùn ẹ ṣé gan ni Maverick for the super chat ó tẹ̀ ti pẹ́ ta ti gbọ́ owó mo wá rí i pé àwọn èèyàn wa ẹ wá fi sẹ́yìn ẹ dáwó fún wa mọ́ torí àti ní president Tinubu àwọ̀ ṣé torí owó tẹ́lẹ̀ mọ́mí wa yẹn wá wọ́n ti lọ kí olóyè ní sókà lágbàlẹ̀ nígbà tó wá ń bá mi nínú yàrá pé lóòótọ́ pé èèyàn kan ń béèrè mi mo ní dárúkọ mọ́mì náà mo ní láyé mo ta ló fẹ́ mọ̀ pé mo wà ń bíbà mo ní ilẹ̀ Yorùbá mo wà èrò rẹ̀ bá bà mí mọ́ ní bá jáde ní bá rí mọ́mì lára àwọn tí a jọ wà nínú Yorùbá nation for 5 years lọ́gán àwọn pé àwọn ti rí pé mo wà ń lé kódà wọ́n ti send 100,000 sí mi ní èní ẹ ṣé gan ni mo dúpẹ́ mà mo kí ìlànà US nígbà tí a fẹ́ travel pẹ̀lú olóyè ṣé olóyè tó ra tíkẹ́ẹ̀tì 1,000 plus fún mi ní máa tún lọ bá mo kí ẹ kò gbọ́dọ̀ kú mo kí ẹ sister Ellen ṣé olóyè ni
tọ́lẹ́yìn bá ń sọ fún yín pé òun okay ẹ ṣé gan ni Mr. Daniel, thank you so much, mo dúpẹ́. Olóyè fíìlì gbogbo mọ́tò wa including mọ́tò àwọn staff mi, bó ṣe yẹ kémi náà máa jáde ká má ní owó lọ́wọ́, mo láti pe ìlànà US, mo pe Utman pé mo send message yín ní 16th of April, get back sí mi, mo mọ̀ tá fẹ́ lọ ṣe gbà yẹn, wọn náà pọ̀, ẹ bá mi lọ bá ìlànà, ẹ bá mi sọ fún wọn ìlànà Amẹ́ríkà kò ní bàjẹ́ fún gbogbo ẹgbẹ́ yẹn náà. Àwọn ni wọ́n dí kọ́ lọ release 250,000 naira fún wa pé ká fi rìnrìn àjò. Ṣé èmi ti máa kọ́ ọmọ bíi 10 jáde, wọn ní jẹ wọn ní ṣe, nígbà tó lóye ti fill tank mọ́tò wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mi wà tí àwọn náà máa fi ṣe lọ́tún lọ́sẹ̀. So mo kí ìlànà for the contribution. Àwọn ló jẹ́ kí pressure yẹn wálẹ̀ díẹ̀, though it was not enough money. Gbogbo àwọn staff tó tẹ̀lé mi lọ akọ̀já díẹ̀ lé wọn lọ́wọ́ ni nígbà tó ṣe iṣẹ́ tán. A kúrò nílé fúnjọ́ 3, ẹni tó wá láti Èkìtì, ẹni tó wá láti Òkè Ògùn. Bọ̀ ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀, ká padà sí lórí ọ̀rọ̀ tí mò ń bá lọ bọ̀ lọ́dọ̀ Kábíyèsí bàbá tí mo ti sọ pé wọn pé èmi lọmọ yín nísìn, torí àjọ máa gbé ní palace mi tí bá ti dé finally Ilé Ifẹ̀ lèmi máa kó lọ, màá fi Ìgbòho sílẹ̀ sí Ìbàdàn, èmi á kó lọ ẹ̀yìn ará Ìjẹ̀bú-lẹ̀ ní bínú ni. But in tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé let me be frank with us, the North does not want whatever the agenda tí Tinubu fẹ́ ṣe, àwọn North ò fẹ́. And we know that agenda tí President Bola Tinubu fẹ́ ṣe ó ti di dandan kó máa favour not just Yoruba land, because tí state police bá ti kọ́kọ́ wáyé gbàgà, mò ń gbọ́ tí former governor of Lagos State bàbá wa Fashola tó ń sọ̀rọ̀, very intelligent man, mo wo program yẹn, ó dà pé wọ́n ti ṣe níjẹta, but mo ń wo lórí, I think it was interview on TVC, mo kàn ń wo láàárọ̀ yìí. Tá bá dá state police sílẹ̀, ó máa take 6 months kó tó train àwọn èèyàn, then ó máa take 2 years káwọn èèyàn tó lè máa lo rifle, ẹni tó máa lo dáadáa. Mo wá ń sọ sọ́kàn mi pé but kí ló dé tẹ́ yóò sọ fún Buhari kó ṣe state police. Mo kí brother mi Daniel, wọ́n tún ti bínú, wọ́n fún wa ní £2 lẹ́yìn kan wọ́n tún fi £10 lé lórí. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. I was asking myself, Buhari was there for 8 years. Why tí President Buhari ò ṣe state police? Ṣé mo kò tó bá yẹ pé President Buhari ṣe state police at the second term, èyí tí former governor tó jẹ́ minister for works kan ní bàbá wa Fashola jẹ́ pẹ̀lú Buhari nígbà yẹn, I think he was minister for works, I think, at electricity. Ó dà kọ́kọ́ kó portfolio méjì lé wọn lọ́wọ́ kó tó di pé ó dà pé wọ́n tún wá dá padà sẹ́yọ kan. Mo kí ìyá wa Nana Awele, mo kí ẹ̀yin tẹ́ wà ní Switzerland, Austria, gbogbo bí kébi tó lúkálùkù wá bá wà. He was saying that it will take 6 months kó fi train àwọn ọlọ́pàá. Yes, it's okay. It will take 2 years before they can be able to manage a rifle. Yes, it's okay, but we want that state police to be established as quickly as possible, latest by the 1st of October, kí President Tinubu announce it. Does that mean that Nigeria is in full working mode? The answer is no. But we are heading towards somewhere to my favor Yoruba land, power, Eshegoni. So if Buhari has established state police as at the second term of his presidency, Eshegoni Baba Waris Jinodo for the super chat, at the Royalo, to Baja at the end of this month, I have to fish 1 or 2 things. And please support Koikimedia. It's a voluntary donation. If President Buhari Moke Walata Moke Bubayeti ṣiṣẹ́ lọ iṣẹ́ làwa náà ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ní aago 9 ló ṣẹ̀fẹ̀ lù àdẹ̀ní fi táìmì yìí torí ẹ fẹ́ lọ sí mo kí gbogbo àwọn redeem
gbogbo ọ̀nà blọ́ọ̀kì rẹpẹtẹ mọ́ kí ló tún fa tráfíìkì tó ń lọ sọ́nà Ìbàdàn lẹ́ni báyìí torí Elédùmarè àwa rí pé àwọn bàbá wa Gio ló ń ṣe 74th kinní kan lọ́dọ̀ wọn lọ́hùn kádùúrà wa kó gbà lọ́tún lọ́sì. If that has been done by Buhari, ṣe mọ̀ pé ó máa amend sí ni. But let's put that aside. Gbogbo ẹni tó bá fẹ́ support wa, link yẹn lọ ti fi síta, ọpẹ́ ẹ bá mi lọ jù sí orí Koikimediaoduduwa the other page yẹn náà wà live. Gbogbo ẹni tó fẹ́ darapọ̀ mọ́ ìró ẹkùn, gbogbo gbàlá máa fi details yẹn síta. Ẹ pé àwọn tó bá yẹ pé mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní France, Save Humanity Media TV, ẹ ṣé gan ni. Ó tójọ́ mẹ́ta, a mọ̀ pé lóòótọ́ Yorùbá World Media pín sí méjì, ọ̀rọ̀ àbá kó gbogbo ẹ̀ papọ̀ sójú kan. Mo kí Ajakun, mo kí president àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́, mo kí brother wa Fatai Ṣówẹ̀mímọ́. Mo fẹ́ dúró lórí Kábíyèsí torí Kábíyèsí ló ní program tí máa ṣe for the next ìgbà tó bá ti wá di pé mo tún fẹ́ move away. Mo kí sister mi Lee Ọmọtọ́ṣọ̀, ọmọ Yorùbá àtàtà ní Germany ló ń gbé, ó fẹ́ relocate wá sílẹ̀ Yorùbá òun àti baálé rẹ̀. Ó send audio sí mi. Only my brother, I can see you are praising Tinubu all the time in your broadcast. I don't understand. Can you explain to me? And now explain to her the reason why. Because the agenda from the northern part of Nigeria is to make sure that President Tinubu does not bring the success that he can, even if it's just 0%, even if it's just 0.1. But the fact that he's the only one right now that is a political gladiator in Yoruba land, we cannot allow them to bring him down. No, we cannot allow. Ṣé mọ̀ pé bàbá tó fawọ́ àwòrò ní Òṣogbo sókè, ẹ lọ gbọ́ fídíò yẹn dáadáa. Do you know that man was also put in prison by Abacha? That means for many years, the Yoruba people have suffered in the hands of the North, one way or the other. Everybody knows the genesis of how MK Abiola won an election. Won MKO won it. Everybody knew that MK Abiola won that election. It was the freest election we've ever had. And that election was cancelled by Babangida. And they want to do the same thing by the President Tinubu. The question is, what is it for the North that they are not comfortable with the South being the president? Let's put the sentiment of our quest, that is still our quest. Like a water, you know, when you are thirsty, you want to drink water. You're very tasty. Tó bá mo coke kò lè dàbí. Mo kí brother mi, ẹ̀gbọ́n mi Fatai Ṣówẹ̀mímọ́. Ọba Elédùmarè ní jẹ́ kí a ṣẹra wa gbogbo ọmọ Yorùbá. Mo kí ẹ̀gbọ́n wa MC Olúọmọ, mo kí gbogbo àwọn NURT. Mo kí gbogbo ọmọ Yorùbá. We will all come back and unite as one force to endorse and make sure that President Tinubu remains the president come 2027. I'm not talking to everybody. I'm only talking to people that have this. Because just video kékeré kan tí mo ṣiṣẹ́ tí mo kàn fi sórí status mi. Ìyàn kan ní Canada. Ń bọ̀. Ìyàn kan ní Canada bá fi comment sí pé so is that how it is now? Mo ní òyìnbó ló ń sọ. Mo ní òyìnbó ló ń sọ. Ó sì máa bá wa sọ Yorùbá.
àwọ̀ kì í ṣe ọ̀tá ilẹ̀ Yorùbá. Mo kí àṣírí kọ̀ọ̀kan Elédùmarè. Bẹ́ẹ̀ ni, ẹ kí bàbá wa Tajudeen Ibrahim, mo kí bàbá wa Alhaji Bashir. MK Abiola won the 1990 presidential election. Ó ná anybody ṣe léṣe. What was the end of it? Do you know the end of it? Simbiat Abiola died. Ọlọ́run ló ní kílẹ̀ Abiola kó má di àwòrò tán pátápátá. Mo kí ẹ City Boy Adeyeye. Bẹ́ẹ̀ni 4+4. Àìsí bẹ̀rẹ̀ campaign. Ẹ jẹ́ kí ṣe mọ̀ pé tẹ́mi bá lọ bẹ̀rẹ̀ sí pariwo nísìn. Kọ́ máa lọ ní Koiki ò bá dẹ̀ ṣe sùúrù. Àwọn mọ̀ pé bó ṣe fẹ́ gbé ẹ lára yan fẹ́ dìde tán. Tí máa wọ aṣọ 4+4 ní London. Tí máa wọ ní Nàìjíríà. Mo ní mò ń bọ̀ padà tí campaign bá ti dé. Tá bá dé fìlà. Àwọn ìmọ̀ Yorùbá ọmọ alẹ́ ọmọ ọkọ̀ Yorùbá ni mí torí pé North ń support North. Fúlàní dúró ti Fúlàní, a máa dúró ti bàbá Tinubu délẹ̀ ni. Bọ̀ òǹgbẹ tó ń ṣe wá kò tí kúrò o. Tó òǹgbẹ bá mú ẹ tó bá mu coke kò lè dàbí. Mo kí àwa Stella Ṣódẹ́yìndé. Ẹ mọ̀ pé tíyàn bá wà tasty tó bá mu juice kò dàbí pé kò mu omi. Torí omi ẹ gangan ló máa ṣe nǹkan. Mo kí sísítà mi lè ọmọ tó ṣọba ń kí bálé rẹ̀. Mo kí gbogbo àwọn tó ń ṣọjọ́ ìbí ní August. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń struggle tẹ̀ ń wá jíjẹ àti mímu. But this is the time. Mo kí ẹ Ọ̀gbẹ́ni Bobby. 2027 yìí ó matter. Ṣé wá rí 2027 yìí ó wà more important ju the first campaign President Tinubu lọ. yìí ó wà very more important. Okay, let me give an example. So ṣé àdúrà táyìn gbà ní sẹ́yìn pé mo kí ẹ lẹ́ẹ̀kan brother mi Daniel ti bínú tán ṣe lọ́kàn gbọ́nwó jáde ni pé táwọn gbọ́ lẹ́nu Koiki gangan làwọn ti fẹ́ máa gbọ́ ti ẹ̀rẹ̀kẹ́ gbọ́ bẹ́ẹ̀ but ìtagbé dání a lè fi yan lè fi ná kí ló ń pè o lè fi nǹkan mẹ́ta irin mẹ́ta sínú ná ìkan ló máa kọ́kọ́ fi sínú ẹ̀ o dẹ̀ máa yọ kan kó tó fi kan bọ̀. Mo kí brother mi Ọpẹ́yẹmí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lókè Ògùn. Ẹ̀yin diaspora mo fẹ́ bá sọ̀rọ̀, mo bẹ̀ yín ẹ jọ̀ọ́ torí Elédùmarè. Tẹ́ ẹ báyìí ti wálé for a very long time àbí ẹ̀ ń wálé ẹ má convince anybody pé kó má vote ní 2027. Tẹ́ yóò bá ní kankan tẹ́ fẹ́ ṣe ẹ̀yẹn dákẹ́ ẹnu yín, mo bẹ̀ yín ni kò ń ṣe bá ń disrespect yín but ẹ má sọ fẹ́ni kankan pé kó má vote ní 2027. A fẹ́ jẹ́ kí àwọn náà ti mọ̀ pé sẹ́ ní 2027 in tó mú bàbá Délékè wọ́n máa ṣe election. Ẹ wo Davido OBO ọmọ bàbá olówó ó dúró ti ọ̀nkú ẹ̀tàn ó ní tí wàhálà bá dé òun á pe Trump ọni tó nífẹ̀ẹ́ ọ̀nkú ẹ̀ ni. Ṣé ẹ má kí má lọ káwọn ọmọ ọ̀ṣun má lọ bínú owó tó ń bẹ lọ́wọ́ Davido ṣọ̀pọ̀nà owó burúkú ni ṣé bí ń pa ni ṣé ó fẹ́ gbà pọ́n ṣẹ́ṣẹ́ appointment ni wọ́n fẹ́ fún ni. Ó kọ́kọ́ fi ìfẹ́ tó ní sí Ọ̀ṣun state ìfẹ́ tó ní ló ń ṣe iṣẹ́ tó ní Ọ̀ṣun state ló ń ṣiṣẹ́ fún yàtọ̀ sí pé dancing senator tó fẹ́ràn ẹ̀ ṣe mọ̀ pé gbàmìyàn máa rò pé bí bàbá yẹn ló bí ni. Davido fi ju owó lánàá àti ìdàtìmọ̀ ó fẹ́ ju owó wá rántí pé EFCC sì lè wá. Oh my God. Ó bá ti owó yẹn bá ẹni pé ó fẹ́ ju owó síta ló wá rántí pé EFCC ṣe ti àkáǹtì mọ́ tó ṣẹ̀ ṣí ni ó yá fowó ẹ̀ papọ̀ padà ọmọ tó gbọ́n. Tí Davido bá wá lè ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bàbá wa Délékè sọ fún President Tinubu pé ìbò presidency ìwọ la máa tẹ̀ fún. Gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ jẹ́ kí President Tinubu mọ̀ pé lóòótọ́ ó kù díẹ̀ káàtó àmọ́ 2027 yìí a máa dìbò fún ẹ. Kí President Tinubu náà lè wá bá wa ṣe. Now ẹ jẹ́ n padà sórí main road.
ẹni tó wà lérí Ìgbòho Ọlọ́run bá ń wà pẹ̀lú ẹ̀. Dé Ìbàdàn ẹ gbọ́ mi dáadáa, wọnú Ìbàdàn until 1 a.m. ó ti dijọ́ Tuesday, ìjọ́ Wednesday. Okay, tí bá ṣe tó máa lọ ka message yẹn. Padà sí Ìbàdàn until 1 a.m. But olóyè make sure pé gbogbo mọ́tò tó tẹ̀lé òun wọ́n pilot mọ́tò yẹn débi pé ẹ mọ̀ pé intan sọ nísìn ó ti di darkness nígbà tá à ń padà bọ̀. Iná mélòó ló wà lójú títí wa, kò sí street light kankan. But nígbà tá à ń lọ lọ́sàn-án kò ń ṣe kó sọ fún mi, mo rí àwọn títì tí wọ́n náà ṣe ó tó yìí ní size. Àwọn ọ̀dà pé ìyẹn yàtọ̀ sí pé kọ́kọ́ da àwọn kíní táà black yẹn eléèbí brick báyìí ni tó máa last dáadáa. Ṣẹ́rẹ́ ẹ̀yin tẹ́ wá lé, ẹ̀yin kan ni mò ń bá sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ wá ń lé kò tí perfect tó lóòótọ́ o, kò tí tó lóòótọ́ o, ebi wà lóòótọ́ o, oúnjẹ lọ́gbẹ́ wá fẹ́mi nísìn. Status táwa ibi táwa ti ṣiṣẹ́ dé ni, but ẹ̀yin náà lọ́ba Elédùmarè gbogbo alájọ máa jẹ́lẹ̀ Yorùbá dáadáa, gbogbo alájọ máa gbádùn ẹ̀. There is still a lot. Sherry, ìlú òyìnbó táwa yẹn, there is not much that needs to be done there. Sherry, ibi táwa yìí gangan, ibẹ̀ gangan ló need a lot of work to be done to be successful. O lè dé ìlú òyìnbó nísìn kò kàn sọ pé ó ti ní system. Bùkọ̀ wọ́n ẹlòmíì akọ̀gbé fóònù dání máa pé ayékáyé lè jẹ ní báyìí gbogbo eléyà lè ṣe mọ́ lọ́dọ̀ wa lọ́hùn. There are things ìgbàkúgbà sì pọ̀ ní terrain Africa and Nigeria precisely. So but ó máa take some time kó tó di pé amendment máa wá díẹ̀. Nínú amendment yẹn ibẹ̀ ni wọ́n máa ti dolówó. Because ní Dubai nísìn àwọn tó ń gbé Dubai lè confirm ẹ̀. O lè kódà tó bá ní kó drive 80 tó bá drive less than 80 wọ́n ní AI camera máa fún ẹ ní ticket. There's a lot of jobs opportunity that will be established in that Yoruba land Hawaii within the next 20 years. UK, America kò lè dàbí. But reason tí ibi bá yóò ti ṣe wà òkè ni pé pressure ti pọ̀ jù, owó tó ń pa nílẹ̀ Yorùbá ló ń kó lọ sí north. Àwa kàn fẹ́ wà very careful tó dáwọn tẹ́lẹ̀ àti mọ̀ pé north ò fẹ́ kí President Tinubu padà. Wọ́n fi fún lọ́rùn pa. Ọ̀fẹ́ yẹ kí Tinubu padà ẹ̀ tó bẹ́ẹ̀. Àwa máa sọ fún gbogbo àwọn èèyàn wa tó ń bẹ nílẹ̀ Yorùbá pé President Tinubu la máa tẹ̀ka fún come 2027 election. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìlú Ẹkùn ká sì gbé ti bàbá Tinubu sílẹ̀. Kábíyèsí sọ̀rọ̀ wọn ní sọ̀rọ̀ tán. Wọ́n ní níbi táwọn náà jókòó sí lálẹ́ yìí torí nígbà tá fẹ́ fi kúrò lórí Kábíyèsí ilẹ̀ ti ṣúgbọ́n àti lọ bí almost 10 o'clock lálẹ́. Bàbá yẹn ò dẹ̀ kanjú mo ríru ọba bẹ́ẹ̀. Ẹ má bínú. Fẹsẹ̀ gbá kíní tí mo fi ń ṣe program ni mo bọ̀. Ṣé mọ̀ pé Kábíyèsí had enough time with us. He was not in a hurry. Ẹ má bínú èèyàn wa ọwọ́ mi mistakenly gba fóònù ẹ̀ ṣubú ni. Kábíyèsí was not in a hurry. Ṣé ni Kábíyèsí kọ̀ tẹ̀ rọra ń bá wa ṣe bí àtẹ́ pé àní lọ́lé bí àtẹ́ pé bí Kábíyèsí gbọ́dọ̀ ní anyway náà wọ́n ní result ọba kó gbogbo wa sí. Because we were there for a very long time. He was not in a hurry. Neither were we also in a hurry. Kìíní ẹ̀ ń yọ̀ ni omi ẹni kẹ́ fún mi omi kan no omi so that màá lè fi gbé fóònù dúró. Oúnjẹ ti délẹ̀ ń gbọ́dọ̀ tètè wá jẹun omi tó wà nílé ilé ó ti mú ẹnu ò lè rọ́ọ̀sì ò lè brọ́ mi ní bathroom kí n kàn fi block ẹ̀. Àwọn èèyàn gbọ́ mi mọ́ ṣẹ́ṣin gbọ́ mi ṣá ẹ má bínú mo ní tọ́ọ̀chì bẹ̀yẹn mọ́. There are a lot of road network that we pray that our governor should open up. Mo sọ̀rọ̀ nípa ti Ìkòròdú. We need a better access out of Ìkòròdú because irú brother mi nísìn tó ń gbé ní Ìkòròdú àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ reason tó ṣe kúrò ní Èkó yàtọ̀ sí pàwọn tó ti ta lé
àwọn bàbá wọn tó fi tà fáwọn ẹ̀yà kejì tó fi ń ṣe shop, the rent is killing. So a lot of our people cannot afford rent in the mainland and in the island. Mo kí ẹ Yorùbá freedom. So the voice, ṣé voice yẹn ti lọ ni? Ṣé ṣe ń gbọ́ mi? Ẹ ṣé. Thank you very much. Ṣé voice yẹn ti lọ lórí YouTube? Ó ti wà okay now. Okay, ẹ ṣé gan-an. I hope you are with me. Torí oúnjẹ yẹn ti wà mí báyìí nísìn, but mo ṣì ní strength láti sọ̀rọ̀ díẹ̀, but àní pẹ́ púpọ̀ mọ́. A ti ṣe almost 85 minutes. Mo kí gbogbo èèyàn wa. Thank you so much. Àti gbogbo ẹ̀yin silent listeners wa, mo kí yín. It is breaking. Ó yẹ kó ti wọ́ọ̀kì grammar. Kabiyesi sọ pé ní Ilé Ifẹ̀, mo kí ìyá wa, ẹ̀gbọ́n wa, gbogbo yín ni mo kí. Àwọn náà máa kó nǹkan táwọn ní sílẹ̀ fún Olóyè Ìgbòho. That means that Kabiyesi has put out the foundation. Now, ṣó wá dà kí President Tinubu lose election? Ọlọ́run ní jẹ́ ká rí. Kí president mi wá dé kó wá sọ pé lẹ́nu wọn ṣé Olóyè Ìgbòho ló tọ́ sí kó ní security network. Kọ́ wá ní kọ́ lọ dismantle àbí òyìnbó mo fẹ́ sọ kọ́ lọ ẹ bá mi kọ òyìnbó yẹn sínú comment section kí n sáré mu kọ́ lọ cancel kọ́ dismantle ni àbí kọ́ cancel ni àbí kọ́. I don't think a lot of you understand the importance of this next election. This next election is more important than the first one. Because mo kí brother Adeyeye Okpeyemi 7288, the day Nigeria will defeat the war of tribalism, Nigeria will be better than UK. Kabiyesi has proven to us on Tuesday at Ile Ife that we are one people and we are only anybody. We are just human beings. Abort it, Eshigoni. The next president will just say, call abort or call revoke Eshe or call revoke license here. And Ekun will become a thing of the past. I'll be past of the thing, the Lama saw. Because I want to wind down in a minute or 2 or 3 or 5 or 10. What Kabiyesi has done for us on Tuesday, he has put a high mark for all Yoruba people ní gbogbo àgbáyé pé ká máa ran wa lọ́wọ́. Lóòótọ́ wà ran ẹlòmíì lọ́wọ́, ibi ló máa fi sú ẹ. But wọ́n máa rántí pé ẹni tó ń fi ibi sú wa yẹn, ṣé mọ̀ pa mọ̀ tẹ́lẹ̀. Ní ilẹ̀ Oòduà wọ́n ń ṣe àdúrà tí àdúrà yẹn dẹ̀ máa mọ́ gbogbo wa lórí. Let us just have that at the back of our mind moving forward. But whatever we are going through as Yoruba people, Turkey ló wà ní. Ẹ wo brother mi nígbà tí mo ní a fẹ́ lọ Turkey. I called him. Mo ní mo fẹ́ wá Turkey. Ó náà ò sí ní Istanbul. Ibi tó wà is like far away from Istanbul. Tó ń pè ní Izmir. Ṣé Izmir ni? Ó dà pé mo rán Izmir náà ni. Manisa. Ó náà lè bá mi rí ibì kan ní Manisa. Manisa ó dàbí ẹni tó fẹ́ wá sí Nàìjíríà kó wá sọ fún pé wàá mú lọ sí àtẹ̀tọ́ pé Ìbàdàn tẹ̀sí súnmọ́ wàá mú lọ sí side ibi Ọ̀ṣun state àbí Òṣogbo lọ́hùn ibi tó ń gbé nìyẹn fúbọ́là gidi ni coach ló ń ṣe nísìn ó gbọ́ èdè ó ní passport Turkey ọmọ Turkey ló fẹ́ pẹ̀lú ìyàwó pẹ̀lú ọmọ méjì ṣé làwọn yẹn nísìn ànífẹ́ kọ́ wálé kọ́ wà ní Turkey ìyàwó ẹ̀ dẹ̀ da ẹ̀rọ pé Yorùbá ní ìyàwó ẹ̀ da kódà kọ́lọ̀ bá mi fọ̀nù kí alájà rí ìyàwó ẹ̀ ìtọ́jú wa ti rí kò ṣe máa fẹnu sọ́nì mo ní yes mo ní láti move wife mi tó wà ní Nàìjíríà mo move ẹ̀ jáde nígbà tí ogun yẹn le
tó lóye sọ pé no a lè jẹ́ kó wà ní Nàìjíríà kó má di pé wàhálà máa tún lọ di pé tó bá ti mú ìyàwó Koikimedia ṣe mọ̀ pé tó bá ti mú ìyàwó Koikimedia náà ṣe mọ̀ pé kíní àtú ó máa fẹ́ tèèyàn la ṣe ní kíyàwó mi lọ gbé ní Turkey ẹni tí ó ṣe bá ṣe dé sí Turkey ta settle down lóòótọ́ alájà máa ń lọ Turkey kódà tí alájà fi jáde láyé ó sì ṣe birthday kan tọ́lọ̀ ló máa ṣe láyé kó tó jáde láyé ní Turkey. She was in Turkey last year but ẹni tí ọ̀rọ̀ Turkey yẹn fi di pé yẹn máa ń sọ fún yín nígbà yẹn ẹ̀rọ kí n máa ń sọ lórí ètò this is the first time kò ń ṣàṣírí kankan it's just what we have to go through so that kí Yorùbá lè ní ọ̀nà àbáyọ. These are the sacrifices that I have to put myself in. Mo kí grandma Alájà Adeyeye, mo kí Alájà Gbangbala, mo kí ìyàwó Ewetuga, ìyàwó Grace, mo kí gbogbo ìyàwó. These are the sacrifices. Tell me láti sacrifice. Kò ń ṣe pé ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation mo ti níyàwó méjì. Ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation ni mo ti níyàwó méjì. Kò ń ṣe gbà tá bẹ̀rẹ̀ Yorùbá nation. Àwọn tó ń rí ìyàwó mi ní ọ̀dọ̀ Ìgbòho, wọ́n rò pé girlfriend mo gbé sínú ilé. Ọkùnrin mẹ́ta dẹ̀ lòun náà. Kọ́lọ̀ bá ń dúró tì kó bá ń ṣe gbogbo tó ń fẹ́ fún pátápátá ẹ bá mi ṣàmì ẹ̀. Ó dúró tì mí pátápátá àti tó ń bẹ ní London. Àwọn méjèèjì dúró tán gẹ́gẹ́ bí tí baálé wọn lọ torí bọ̀. Just like báwọn ìyàwó Ìgbòho náà ṣe dúró tì. Mo dẹ̀ dúpẹ́ pé mo láǹfààní àti rí ìyàwó méjèèjì tí olóyè náà ní. At least ti Canada wọ́n wá London mo láǹfààní àti rí wọn. Sister mi àtẹ̀tí jàmàlà lọ́dọ̀ olóyè. Ìjọba ti débẹ̀ olóyè tẹ̀tù sáré jáde níjọ́ Monday tí mo dé láti gbé àmàlà àti ọbẹ̀ tó da jáde pé Koiki ti wálé o adúpẹ́ fọ́lọ́run. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú olóyè náà lọ́tún lọ́sì àtàwọn security wọn pẹ̀lú killer mo kí Wisdom ọkùnrin mẹ́ta mo kí gbogbo àwọn mídíà wa láti Bàbá Èkìtì Lady K gbogbo wọn àti Yèyé Dára Yorùbá Wuyì gbogbo wọn mo kí kò ṣe gbogbo ẹ̀ ló lè wálé bẹ́ẹ̀ ṣe wálé bọ̀tẹ́ mọ̀ pé mi sójà ni mi sójà gidi ni mi ibi tó bá le láti ń bọ́ ọmọkùnrin ibi tó bá le láti máa bọ́ ọmọkùnrin kò dẹ̀ sí tó ń bọ̀ láyé tílẹ̀ ọgbà kò sí tó ń bọ̀ láyé kò sí tó ń bọ̀ nílé ayé yìí tílẹ̀ ọgbà tó mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tóbi èní ni birthday ẹ bá mi kọ kí òun wà lórí Instagram ló ti ń wò mí òun ló make journey Turkey for 2 years tíyàwó mi wà níbẹ̀ òun ló make it easy ẹ wá wo gbogbo eré ta sáyẹn Kábíyèsí dẹ̀ ti wá fún wa ní pé kí gbogbo ọmọ Yorùbá bí kíbi ta bá wà ká ràn wa lọ́wọ́ lóòótọ́ kò ń ṣe gbogbo ẹni tẹ́ ràn lọ́wọ́ ló máa padà san ẹ̀san fún yín ẹ̀yin ẹ gbà pé ẹ ṣe látara pé ọmọ Yorùbá ni wá tá bá ti ń ṣe yẹn a tètè máa ní progress fún ìdílé tẹ̀tí sọ pé kò 15%. Tá bá ràn wa lọ́wọ́ la máa tètè ní progress. Mo kí Black Ebony, mo kí FBI, mo kí gbogbo àwọn tíìmù wa, mo dẹ̀ kí Afọlábí tó jẹ́ òun ló ẹ̀dì Koikimedia yàtọ̀ sí pé ìyàwó mi tó manage wọn tèmi ò bá sí nílé Afọlábí dúró tán ọkùnrin mẹ́ta ni ẹ rí nínú picture because àwọn tó wá ṣe program kan ní Àkúrẹ́ ibi táwa bá ní nǹkan kan ṣiṣẹ́ ó ti parí program yẹn nísìn wọ́n wá ó dà pé South Korea lọ́nà ti wá tọ́wá sí nípa ọ̀rọ̀ kòkó program yẹn Afọlábí wà láti jọ ìyẹn lẹ̀ ṣe rí láàrin àwọn tíìmù wa tàjọ travel yàtọ̀ sí tó ń lọ sí Ọ̀nàchè ni wọ́n fẹ́ yìnbọn fún òun ló tó àṣírí àwọn tó fi wá pọ̀ olóyè òun ló jẹ́ ká mọ̀ pọ́ ti blọ́ọ̀kì gbogbo títì ẹ bá rántí July 1st kọ́lọ́ bá dúró ti Lady K ìyálájẹ gbogbo Canada Ọlọ́run ló ní kọ́ máa pa Ọ̀nàchè fún mi torí nígbà tó ń pa ibo lélẹ̀ tuntun jáde àti blọ́ọ̀kì gbogbo títì tó ń gbọ́ padà dé báyìí tó bẹ̀rẹ̀ sí yìnbọn fún Ọlọ́run ló pa àríra ọmọ Ọ̀nàchè tó bí mo ṣe láǹfààní àti rọ́mọ yẹn ni after many years
gbogbo àwọn staff mi, gbogbo everything. Ilé-iṣẹ́ wa tó bá ń ṣe ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ dúró tì. Wọ́n fẹ́ uncle mi gbà tí mo lọ bá wọn lọ́fíìsì. The big man gidi ni. But gbogbo tí mo gbé dání, mo make sure pé mo fẹ́ in tó máa tako pé Fúlàní máa lọ máa bá anybody nínú wọn, tó máa lọ máa mú wọn, àbí tó máa lọ ní ẹ̀yin lẹ mọ Koiki. Ẹ̀yin lẹ mọ Koiki àbí? Àbọ̀rọ̀ mọ̀ yé nísìn. Tó mo kí ẹ lẹ́ǹkan sí brother mi. Now, ká tó wáìnì tó yẹn wálẹ̀. I am not talking to Igbo people. Neither am I talking to Hausa people. My position to support and endorse President Tinubu is because he's a Yoruba man. Ìyẹn àkọ́kọ́. My position to support and endorse President Tinubu is because he is the only one that can deal with the current situation. That those are things that the whole Nigeria. Peter Obi cannot deal with them. And Peter Obi cannot fix Nigeria in 4 years. Atiku cannot deal with his people. Go possible. Atiku cannot. I am not speaking to Igbo people. If you want to stay on the platform, it's entirely up to you. My message is to the Yoruba people that we will vote come 2027 for President Tinubu. And I think I saw Simon in the court yesterday. I pray he's released soon. But I know Nnamdi Kanu will not get released until maybe President Tinubu comes back next year. And then they will look into Nnamdi Kanu's case. That's it. But for the Yoruba people, my audience, from the southwest of Federal Republic of Nigeria, we would all put our weight behind President Tinubu because we have seen the agenda of the North against him. That they want to use him as a scapegoat come 2027. And nobody dares, after the result has been declared and we have voted, and they say, Nigeria, you will all have to face the consequence of the law. Because we will not allow you to use Yoruba land and destroy it, just as it was done during the EndSARS. Yes. Ekun, Edamilon, iṣẹ́ pọ̀ tá máa ṣe. Nobody will burn anything down in Yoruba land before and after the election. We will protect our land. As we protect it in the forest, we will defend it inside to make sure that anybody to bá fi dálẹ̀ rú kó lọ sí state wọn. The southwest will be protected. We will protect those that are non-Yoruba people, but we will not allow a non-Yoruba person to come and destroy Yoruba land because they are not satisfied. Because we are going to campaign. Everybody has the right to go and campaign. Everybody has the right to go and vote. But when the result is announced, and we have all seen the clarity that the result has been announced, and the winner, by the grace of Almighty God, will be on our own side. You will not use Yoruba land for anything. We will not give you the room for that. You can go to your own state and do that. But in the southwest, we will not give you the room to do so. So, Lenkonsi, thank you so much, Kabiyesi. It gave me a good audience. And I'm very grateful. Bẹ́ẹ̀ni, kò ṣe fi lé ajá lọ́wọ́ irú ẹkùn. Kò ṣe fi lé ajá lọ́wọ́. To be a member is free as a volunteer. Kódà, àbúrò mi tó wà ní Kòròdú, òun náà ti darapọ̀ mọ́. Ẹ̀gbọ́n ìyàwó mi, òun náà ti darapọ̀ mọ́ ní gbogbo ọ̀nà Àlẹ́mọ̀ṣọ́ bẹ́ẹ̀. Mo kí gbogbo yín Àlẹ́mọ̀ṣọ́, mo kí gbogbo yín gbogbo ibi tí ìrù ẹkùn wà. Brother mi kan pè láti Birmingham, mo ti connect with ọmọ coordinator tó wà ní Ondo. Let everybody start bringing people from their own community. That is how we can have the cluster to stop the menace of the bandit and the terrorists, kidnappers.
and those that want to Islamize Yoruba people. Tẹ́yìn náà bá ní ọmọ 20 tẹ́ bá ẹ̀dálẹ̀ sí branch yìí níbẹ̀ within your own community, so that tó bá ní wọ́n jíyàn gbé nísìnyí, as an example, àwọn tó jí gbé ní Ogun State, I can confirm they've been released and no ransom was paid. President Tinubu, we will not pay any ransom to any goddamn bombastical bandit known as terrorists. We will not pay ransom to you. You cannot come and disengage our people from going to the farm, put them in a pressure where they are scared on their lives every day. So Ekun will work with the state governors, which is definitely they are the chief security. We will work with the police. We will work with the DSS. We will work with the EFCC, because money that is being moved from one account to the other, some of those monies are known to be terrorism money. They are financing terrorism. Okay, OLAKUNLE, I hope you're getting better now. Tuesday, he lost his voice completely. My staff are working tirelessly. We have given a bit of room. Tabanika ranjuma gbogbo videos wa ká bẹ̀rẹ̀ sí branded. Àwọn èèyàn wa kan ní rí lò. Kò ṣe gbogbo àwọn tó wà abroad tó wà káàkiri ló máa lè rí video ṣe. Our staff are fantastic. My drone pilot is the best. Kò tí sẹ́ni tó kápá ẹ̀. Kọ́lọ́ba ó need the phone gidi. Ó sọ fún mi ọ̀gá, ẹni tó phone tí mo ti manage drone is the best. Mo now staff they are dedicated. They've dedicated their time. Ẹni tó ń gbé wa àfún lówó. A kàn pín stipend 20,000 naira ni mo fún gbogbo wọn. Àwọn kan tẹ̀ gba 10,000. So if you think that we are having enough money to give them, we don't. But one understand pé ibi tá à ń lọ, a máa débẹ̀. Kíyàn tó fi ìyàwó sílẹ̀ kó fọmọ mi tẹ̀tí fún Adélékè lówó ìtó wá láti Òkè Ògùn. No that mo send 10,000 sóhun. Mo send 10,000 sí, but mo sì ní láti top it up. There's still a lot of work to be done. Ekun will have part of it. Àwọn tó máa lè ṣe health care. Bí a bí nọ́ọ̀sì lẹ ṣe ni. Kò ń ṣe gbogbo èèyàn ló máa wọnú igbó. We don't pray for anybody to be injured. But àwọn tá à ń bájà, wọ́n fi bá yín jà gidi ni. So iná máa dira dáadáa. Àwọn ọmọ Oòduà ló ń pè. Mo ń bọ̀, ọmọ Oòduà ló ń pè mí. Hello, how are you? Good. You okay? What are you doing? I'm going to the beach tomorrow. Really? Oh. Okay. But I'm on a live program now. You can see? Let me show you. That is busy now. Look. Can you see? I'm on the live program now. I will have to. Yes. We need money so we can. Okay, let me call you back after I finish the program. Okay? And then we talk about the money. Okay? Let me call you after the program. Where's your brother? He said, Mr. Say hi. Hi, Dad. Hello, boy. You okay? Yes. I'm alright. Alright, I'll call you back, okay? I'm on the live program now. Alright, I promise I'll call you back. Let me finish. I'll soon finish. I'll call you back. Okay, Alright, bye. love you. Bye. Love you, bye. I'm Oòduà. Ẹ má bínú ẹ̀yin tí ẹ wà ní ibi báyìí. I'd like to start about Oòduà. So what I'm just trying to say is that there's a lot of work that needs to be done to support Igboho for a successful Ekun. Apart from the fact that Kabiyesi has endorsed it, apart from the fact that many people want to be a member, but everybody must also be loyal. Ẹ̀gbọ́n tó sọ nílé Ifẹ̀. Tó bá náà ó fẹ́ jẹ́ alábọ̀dé fún Ekun, you are wasting your time. Ó better kó má tẹ̀ darapọ̀ mọ́ kó má wo látòkèrè, kó má wo tán ṣe.
And I pray that when the state police comes, a lot of you will be also be part of the state police in your own state. I pray so as well. I pray that as we continue to ask for better governance and better opportunity for many of you, I pray that our governors will do more. President Tinubu sì sọ fún bàbá Olúbàdàn pé owó táwọn governor gbà ó pọ̀ ju owó táwọn gbà lọ nígbà kan. Ẹ ṣé bàbá wa Àyìndé Usman. Owó tí àwọn governor ti sì ń gbà ó pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ nígbà táwọn President Tinubu táwọn sì ń ṣe gómìnà àti bàbá Ládọjà. So there's no reason why the governors cannot do. There's a lot of problems. I see poverty across as we were traveling. I see it. I feel it. There is still so much work to be done. And the diaspora has, just to close it now, the diaspora has done their best. We are sending more than enough $1 billion. We are sending that home. But kò lè dàbí tó pé kò ṣe sùúrù. Owó tí àwọn diaspora fi ránṣẹ́ sílé, ẹ bá mi kọ́lé, ẹ ṣe this, ẹ ṣe that. Gbogbo wọn lè dàbí brother wa tó ń stream, tó ń rówó nínú streaming. Àwọn kan máa lọ ṣiṣẹ́ ni. Àwọn kan máa ṣiṣẹ́ office, àwọn kan máa ṣiṣẹ́ iṣẹ́ ara wọn. Kò dẹ̀ sí owó kankan ní heaven. Ilé ayé náà láti máa ṣe wàhálà tá máa fi dolówó. I saw a lot of poverty. Our people are going through a lot of pains. I'm not happy when I see children selling things, hawking on the street. Leko, níbi tí ilé ayé dé nísìn, ká ṣe máa hawking, àwọn ọmọ kéékèèké, wọ́n tẹ pàtàkì ní ọ̀tẹ̀ tí wọ́n máa gbá window. But mélòó ló fi ṣe? So we need a lot of work to be done. Mo dẹ̀ mọ̀ pé lágbára Elédùmarè àríṣedélẹ̀. So ẹ jẹ́ kí n ṣe máa lọ náà. Mo kàn wá dúpẹ́ fún Kábíyèsí ni. Kabiyesi àìtí dúpẹ́ tán ọpẹ́ wa a ṣì máa gbé wá báyìí àmọ́ máa dúpẹ́ títí tá tún máa fi lọ sí the next state and the next state. Mo kí àwa jẹ́ olókun, mo kí gbogbo wa pátápátá. Èyí tí wọ́n bá lè ṣe fún ilẹ̀ Yorùbá kódà bójú ọmọ Yorùbá ló bá ràn lọ́wọ́ níta nínú ilé ni ràn lọ́wọ́. Èyí tó bá lè ṣe ni ó lè ṣe gbogbo ẹ̀. We are not the government. Government has the bulk responsibility for us. It is the responsibility of the government to make sure that our well-being, àlàáfíà wa, àti ọ̀rọ̀ wa, àti jíjẹ àti mímu wa, to make it possible. And thank you so much once again. And hope to be back in London very soon so that we can continue from where we stop. But when the campaign starts, I will return back and put my weight behind President Bola Tinubu. And we will continue to tell him that the lives of the Yoruba people is in his hands to make it better. God bless President Tinubu. God bless Kabiyesi, Oniorisha, Baba wa Láàfin, and every single one of them. Títí dé ìlú Èkó, Baba wa Akiolu, and every one of them. God bless Yoruba land. Àní rí wàhálà tó máa lé wa kúrò lórí ilẹ̀ wa. Gbogbo àwọn tó ń gbìyànjú pé àwọn máa sọlẹ̀ Yorùbá, àwọn máa Islamize ẹ̀ lè rí ṣe. Kò ń ṣe lọ́dọ̀ wa. Kò ń ṣe lọ́dọ̀ wa. Irú ẹkùn kò ṣe fi lé ajá lọ́wọ́. To be a member is free. Anywhere tẹ́ bá gbọ́ bóyá kan gba owó fọ́ọ̀mù pa owó nonsense kan. Just let us know. Àwọn team ti Olóyè. I am not part of the team for Irú Ẹkùn. I am just the spokesman for Olóyè Igboho. But my eyes are everywhere. My eyes and my ears are everywhere. Mo dẹ̀ mọ̀ pé ànírẹ́ni tó máa fẹ́ fi lu jìbìtì. Ìwọ náà tó bá wá di ẹgbẹ́ ọmọ Irú Ẹkùn, gbọ́ mi dáadáa. I speak to Chief every day and he's very, very keen on these words. Tẹ́ bá fi ṣe àṣìṣe kan, ó lọ prison ni o. Kódà tó bá sá kúrò ní Nàìjíríà, a máa make sure pé a gbé padà wálé. So please, má fi ṣe skọ́tù pẹ̀lú anybody, má fi bẹ́ẹ̀ni kankan jà, má fi lọ gbàyàwó níyàwó, má fi jalè. Tó bá ti ṣe, tá bá ti gbọ́, máa lọ lé ẹjọ́ ni, ó dẹ̀ máa sentence ẹ̀, a lọ sí prison. Wà lọ máa lose freedom ẹ̀ nìyẹn. Tẹ́ bá dẹ̀ ráwọn ọmọ Yorùbá tó ń collaborate pẹ̀lú àwọn Fúlàní. Tẹ̀tẹ́rí táyà yìí bá ń já,
ẹ pè mí. Your name and your details will not be given out. A fẹ́ really track gbogbo àwọn ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ ibi yẹn náà. Tẹ́ bá ṣàti mọ̀ wọ́n, ẹ fún wa ní details wọn, ẹ fi tó kù lẹ̀ fọlóyè. Wá dé pẹ̀lú wọn. Àní àlá ọkọ ọmọ Yorùbá kankan láti Kwara dé Kogi títí dé kó máa ta ìrun ẹ fún Fúlàní tó fi ń jí wa gbé. Olóyè sọ, ó mìnà ọ̀rọ̀ tó sọ ní Òṣogbo yẹn, wọ́n mìnà by January sẹ́ bandit gbọ́dọ̀ kúrò lórí ilẹ̀ wa. Mo dẹ̀ dúpẹ́ fún President Tinubu pé wọ́n ní Ọ̀yọ́ forest yẹn tí wọ́n lọ kó àwọn ọmọ lọ tó fi di pé gbogbo wàhálà yẹn pé iṣẹ́ máa débẹ̀ náà. A máa fọ gbogbo onúgbò wa mọ́, àwọn èèyàn máa padà sóko. Ẹ ṣé gan ni, ọbẹ̀ Elédùmarè wà pẹ̀lú ẹ̀. Happy birthday lẹ́ẹ̀kan sí Tóbi. Máa wá kẹ́ bí a ti bá máa padà wá, àgbà tọ́kì wọlé, àsáré ló ṣe máa jáde padà. Èèyàn yìí ni, òun ló dúró tì wá ní Turkey, ló fún wa ní opportunity tá fi gbé ní Turkey, tí ìyàwó mi fi gbé níbẹ̀ fọdún 2. Ó ti padà sílé nísìnyí, ọlọ́ba àwọn pẹ̀lú àwọn méjèèjì. A wà pẹ̀lú ẹ̀yìn náà, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Gbogbo ẹni tó bá fi dàrú, àwọn alálẹ̀ máa mú ẹni. Gbogbo ẹni tó bá dẹ̀ náà fi dalẹ̀ olóyè Ìgbòho, ilẹ̀ máa yọ̀ yín ni láṣẹ Èdùmàrè. Koikimedia, bringing the world closer to your doorstep. Bye for now.